Hello. Okay. Hello. Hello. Good morning. Good afternoon. Yeah, it's cold. Hello. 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 Good afternoon. Good morning. According to your time. Yeah. Hello. My beautiful people. Yes, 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 yes. Thank you. Thank you. Thank you as you joining me. Thank you. Thank you so much. I love all of you. Good afternoon. Good morning. Yeah, good afternoon. How are you doing? Ṣàlàáfíà ni mo bá gbogbo lé o. Ṣàlàáfíà ni gbogbo wa wà. Well, ó ti ń ṣìl rí báyìí. Ó ti ń bọ́ gidi, ó ti ń tutù bàjẹ́. Yeah, ó ti ń tutù bí. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́. Àjọkú dédé àsìkò yìí. My darling sister, brother. Good evening, good evening, good evening, Bukola Yami. Good evening, Toniye Bokiyi, Ebafola. Good evening. Ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán, a kú dédé àsìkò yìí. Yeah, a kú dédé àsìkò yìí. Bẹ́ ṣe ń wọlé, as you joining me today, please subscribe. Love, like, and share. Love, like, I love you too. I love you. I love all of you. Yeah, Temilola. Shelaru. Wow. Hello. Good evening. Thanks for joining me. Thank you. I thank all of you. Yeah, and I know we are doing good today. We are doing great. Lágbára Elédùmarè, àní ìdààmú ní jẹ́ tiwa. Yeah, please go by my title. I want all of us to go through that title. Oh, you can't hear me? We can wait. Oh, okay. Yes. You people shouldn't forget that I told you I want you all to teach me a lesson. Be my teacher. Tell me what to do. Tell me what you want. I want to learn. I love to learn. I really love to learn. Okay. Yeah. My today's question. Oh, I'm gonna play a video. I know you've all seen the video going on social media. It's going viral. The conversation between Iyabo and Daddy Freeze. Yes. And I know many of you, my mother, sisters, and I know you were with me yesterday when I said Mohbad's dad and mom, Adeleke, thank you, Modupe, that I don't think they really want justice for their son. Yes. And the way things are going with these people, I don't know. It's like coming out, we're pointing out Wumi, but the parents also have their own issue. Yes, they have a lot that we can talk about. You know, Wumi is a stranger to that family. Yeah, she is a stranger to that family. Even though she become part of them, she became their family, but blood is thicker than water, especially for mother and the father. Parents especially, yes, blood is thicker than water. Now, I ask a question. Are they really the biological parents to Mohbad? Well, I don't know. Because Yoruba people will say, ọmọ ní ò jogún ẹni.
And I will sing that song the little that I could. They would say, "Ọmọ ni ojogun mi mo mọ̀, ọmọ ni ojogun mi. Ọmọ ni ojogun wa mo gbà, ọmọ ni ojogun wa. Bọ́gẹ̀dẹ̀ bá kú, bọ́gẹ̀dẹ̀ bá kú àfọmọ rẹ̀ rọ́pò, ọmọ ni ojogun mi." Meaning, it's my child, my children that will inherit whatever that I have. The little I can express, I can, But in the beginning, I come out here and I talk about Mohbad. I was really upset, insulted the man. I insulted him. I said things that, I was so upset that I've never seen a kind of people like this. Also, Mohbad also. And some people will be like, what's she talking about? She's like flip-flop. She's going back and forth now. Just follow me the way I analyze it with the little knowledge that I believe that I have here. Because when Mohbad died, it's sort of why they interviewed him. He said, "Oh, I never took anything from him. He never did anything. He never gave me 500,000. He never did this. He never did that. That is the mother-in-law that have all the documents of the property." Then I'm like, wait a minute. This boy just passed. How can a father talk in this way? I mean, that's so quick. Is that why you just have to throw him away and buried him that so quick? I don't know. But sometimes we human beings, we do make a mistake. And ṣé mọ̀ pé àwa Nàìjíríà, àwa la ọ̀rọ̀ Ọlọ́run bá ṣe gbé ọ̀rọ̀ Ọlọ́run rù báyìí, aṣoṣù ká gbèrú ni. Àdèmá ti sentiment bọ̀ nǹkan. In anything that we add sentiment into, kò kí ń jẹ́ kí nǹkan yẹn kó la ọ̀nà gbọ́nràn báyìí, àkiri, And the moment we had a story that about Mohbad is the one that is the only one. Here is Mohbad by itself. Why the mother left? Oh, couple me. No, don't go forward. Don't stay behind me. I want you all the time. Why? Thank you. I wasn't gonna say it. Then we're like, how can a man raise a child by itself? And a woman would just come over and this. We use that to cover what we first saw in that man and what he did immediately when his son passed. Right. And with that, I couldn't sleep. Had it together with the situation of Mohbad, like how can a child die? Mohbad is a child for all of us. What could have happened? What are the parents doing? What are they looking? Then the story changed. I was so disturbed. Immediately I heard a story that this man raised Mohbad by himself. Bàbá mi, mo kí yín o, mo kí yín, ẹ kúrọ̀lẹ́ sà, bàbá mi Ọlálékan, ẹ kúrọ̀lẹ́ sà. I felt so bad. Like, why did I insult this man? Why did I say what I said? Why did I do this? Well, I was so concerned. I was having headache. Then something in me keeps telling me I have to apologize. You all can see, and you can bear my witness. It's there. I came out and I apologized to that man. 9 months, come on. Thank you. Yami Mudupe. Aja 9 months. Yeah, I came out and I apologized to this man. I don't care. I really don't care. But my mind, I have free, my conscience is clear.
my spirit is flare, and I think that boosts my energy to come out again, because I feel so down. Like, why did I come out and insulted this man this way when he did all what he did today? But at last, Baba Mohbad, even though I apologize to you, doesn't mean I'm not going to make sense here. Everything you said, Ako, yesterday, I said it. It's campaign after election. Because, it's too late when the head is cut off. When your son was alive, you knew everything that is going on with him. You knew all the problem that he's facing. Why didn't you protect him? That's yesterday I said that. Then today, I woke up, normal time, I normally woke up very early, and I saw a video that IYAWO did with that phrase. I know you've heard gbogbo ayé ló ti gbọ́ nǹkan yẹn. Sometimes for gbogbo nǹkan tó gba ayé ti gbọ́ kò kí máa wùn mí kí máa play, but tí bá ti ní point mo fẹ́ yọ ńbẹ̀ ni máa play. I will play that video. Kẹ́ lè mọ bí tí mo ti fẹ́ mú ọ̀rọ̀ mi. Then I asked them, are these two people, Mohbad's dad and his mom, are they really the biological parents to this guy? May he so rest in peace. Hopefully very soon they will lay him to rest. Because that question, then on this one, on Facebook, Mokorin Omoni Ojogun Eni, Inuji. And if you people can go with me, yesterday I said there is something. Tombi Baba Mohbad, no si Mohbad. I know for the father, I know some people will be like, Kilo we gone, Kilo so gone. Yeah, and let me say it before I move forward. For anybody that believe I am so boring, I know some people will come and, oh, you are so boring, laugh, smile. Well, I can't change who I am. This is me. If you are looking for somebody, a comedian, that you'll be laughing, go to movie or go and get a movie. Here, when I'm talking, if anything, move me to laugh, I will. If I have to talk, I don't know. This is me. I know many people will say, oh, your face is you're so frown. You look so mean. This is me. I'm sorry. I can't change who I am. And I don't pretend. No. I don't. I don't fake. I'm not a fake person. So if I offend anybody, I'm sorry. But if I am too boring for you, you could please, probably the next one that I'm gonna, you might be okay with it. And I thank you and I love you for being with me, being part of me. I really cherish everybody and I love all of you. Yes, Baba Mohbad. Nǹkan kan ṣo tá a ti ń sọ láti bẹ̀rẹ̀ wọ́n wíṣítẹ́fẹ̀ ìbẹ̀rẹ̀ ibi tá a ti ń bọ̀ ibẹ̀ la tún padà sí. Why tí àwa èèyàn máa ń rí nǹkan? We know. We want to now. We just want to bring out the real killer. We're looking for the real killer. Are we parents part of those killers? Because sometimes, if I say that, sometimes you might kill person not until you cut him with sharp object or when you know what I mean, right? Not until when you meet things together to fight that person. I would say, because I'll forget so many times the language that I'm supposed to use, right?
But we don't know. And how can we be part of these people when we don't do the right thing that we're supposed to do? Even abandonment, when you abandon people, that can cause to buy somebody. If you abandon somebody, if you abandon what you're supposed to do, let me put it this way, like you have a food in your refrigerator and you just abandon the food right there, sitting down there, doing nothing to it. Do we all believe there is a virus in the refrigerator too? Yes. If you store some foods in there and you do not clean the freezer in time, that the food that you store there sitting down there, by the time you bring them out, put it on the zinc and thaw it, it's already mess. You can eat it most of the time. Ẹni tó lọ rẹran lọ́jà tó wádé tó gbẹran yẹn kalẹ̀ tó kọ̀ pé máma máa wò ó jàre eṣinṣin máa wò ó létà máa débẹ̀ jàre ìjọ kìíní ṣó máa ṣe jẹ fún. Once you say something that you're supposed to ask, you're supposed to work on right away, and you neglect it and you just abandon your duty, you know, but mo gba ṣẹ́ǹsì tí mi ò ṣe tí mo abandon it, ó ti mo dáná, I'll get fired. And things, once I get fired, things will go down for my enemy. Things will be messed up for my enemy. That's how it is. For a mother, for a parent, don't let me use mother, for a parent to know that their child are going through a lot of things and they were not being part of that child. They're a killer. They're real pie people. That's how we use it. Oh, Chevile welcome, but pie people. Yeah, you know. Baba Mohbad. First of all, let me quickly mention, I want to believe that woman that's sitting next to you at the call yesterday. I think that would be your wife, the stepmother, right? That stepmother that talk like a baboon, because the way he's like, onígbà ló ń pe gbá ẹ̀ lákùfọ̀ ọmọ ádámù wa fi kólẹ̀ fún. Yes, because if you truly love your son, and if the mother truly love her son, many sons, so sorry, whatever, right? Both of you will leave your problems aside and I have already talked about that yesterday. Now, who is fooling who? Baba Mohbad. Talẹ́ni tó ń tanra wọn jẹ nínú èyí méjèèjì. Lálàkọ́kọ́ gbàm báyìí ni gbogbo wa mọ̀ pé òbí wo ló ń pariwo owó bọ́kọ́lé ọmọ ra mọ́tò ọmọ ṣe. Baba Mohbad. Mo mọ̀ pé ẹ kàwé, ẹ dàbí èmi olódò tí mi ò gbà léèwé kọjá, ẹ kàwé dáadáa. Torí àwọn ẹnìkan tẹjọ lọ léèwé dàbí pé wá sọ pé ó lè jọ lọ léèwé ni. Nílẹ̀ Yorùbá, ọmọ ló ń jogún òbí. Òbí kọ́ ló ń jogún ọmọ. I know some people said, oh, no, we have to support Baba Mohbad. We have to left that one aside. That ó fẹ́ jogún, in this case, ó lè jogún. Baba Mohbad. Àwọn elédè míì, wọ́n lè sọ bẹ́ẹ̀ nítorí pé Baba Mohbad, nítorí pé ẹ̀yin jẹ́ ọmọ káàárọ̀ oòjíire. Àti ìyá àti bàbá tó bí Mohbad, ẹ dàbí ọ̀tá fọ́mọ yín. Ẹ dàbí pé ohun tẹ́ fẹ́ jẹ. Ẹ dàbí ẹyẹ tó fẹnu tú kókó. Ẹ má bínú sí mi o. I am sorry.
mi kàn mọ bọ́n ṣe ń parọ́ ní àwọn nǹkan tó bá yẹ kéèyàn sòótọ́ ni ẹ má bínú sí mi. Ní lóòótọ́ la mọ̀ pé tọ́kẹ̀tẹ̀ bá dàgbà ọmú ọmọ ẹ̀ ló máa mú lọ́mọ ọdún mélòó. Àwa fẹ́ jogún ọmọ, a fẹ́ jọrọ̀ ọmọ. Níbo lọmọ ta fẹ́ jọrọ̀ ẹ̀ wà? Níbo lọmọ yẹn wà? Ẹ ti rán lọ́léèwé, ẹ ti fi ẹ̀kọ́ gbogbo nǹkan bó ṣe máa ṣe ẹ ti tọ́, ṣùgbọ́n ojú kókó iṣẹ́ ẹ ṣe. Ojú kókó iṣẹ́ ẹ ṣe. Ní ilé ayé yìí mo béèrè kankan lọ́wọ́ yín lánàá bá Mohbad. Mo ní nígbà tẹ́ wà ní ọjọ́ orí Mohbad, nǹkan rere mélòó lẹ gbélé ayé ti ṣe fún bàbá ti yín? Tí bàbá yín ò bá wá sí láyé, ẹ mélòó lẹ ti lọ sórí orórì bàbá yín, lẹ ti lọ túnbẹ̀ ṣe pẹ́ lọ kọ́lé fún pé ọmọ ni mí mo ti dàgbà. What did I just do to myself? Sorry. Because àwọn nǹkan kan wà tí bàbá yín ò bá sí láyé mọ́ àbí tó bí yín ò bá sí láyé mọ́. Ẹ lè ṣe nǹkan kan kẹ́ néèmù ẹ̀ lórí orúkọ bàbá yín yẹn. Mi rò bóyá ẹ ṣerú ẹ̀. But Mohbad ti ń gbé ẹ̀yin níyì lójú ayé yín láì tí ì kú yín. Ó fi ń tọ́ka sí wípé ọmọ àgbẹ̀yìntẹ́yìn ṣe ni Mohbad. Ọmọ tó máa gbẹ̀yìn yín tí ò ní dójú tì yín ni, nítorí pé lójú ayé yín gan kò dójú tì yín. Ọ̀pọ̀ ló ń pe alágbe, ló ń pe olórin lálágbe. Láyé àtijọ́ kí mú báyìí, wọ́n ní ọ̀lẹ ń tẹ̀lé àfáà. Láyé àtijọ́ lọ̀lẹ ti ń tẹ̀lé àfáà o. Nísìnyí àwọn tó ń tẹ̀lé wọn gan wọ́n fẹ́ẹ̀ rí ṣe jàfáà mi lọ. Alágbe tí olórin tí wọ́n pè lálágbe ń jọ́ kìíní àná. Thank you jàre ìyá mi náà you want. Olórin tó ń pè ní alágbe ní lọ́dún náà lánàá. Àwọn náà padà ń di bílọ́níà gbàgbé bọ́n ṣe ń lówó yẹn, ìyẹn ò kàn wá. Ṣùgbọ́n àwọn náà ń dé èèyàn láwùjọ lénìí. Ibi tẹ́ ẹ bá rò pé kò lè gbà yín dúró, igi tá a rò pé kò lè gbà ní dúró, òun ló máa ń ré pa ni. Ọ̀pọ̀ nínú ìran yín tó bá wo Mohbad nítorí pé àwọn èèyàn kọ́kọ́ ń dé ẹ̀wọ̀n nínú ìjọ yín gan, wọ́n á ti fojú o pé ọmọ tó mugbó, ọmọ tó pé ẹjọ́ ọmọ wo ni ẹjọ́. Ṣùgbọ́n Mohbad tójú yín ṣe, ó ti fi hàn pé ọmọ tó máa tẹ́yìn yín ṣe ni Mohbad. Ifálòkí bàbá mi ògbè mo kí yín, thank you. Ẹ rí pé tí n bá sọ̀rọ̀ ẹ ní kí ló dé tí máa ní sample lára, kì í ṣẹjọ́ mi. Inú ilé tí mo ti jáde ni, ilé ńlá aláyà gbàǹgbà ní ilé tí mo ti jáde. So kété tí ọmọ bá bẹ̀rẹ̀ tó róríire ṣe báyìí, oníkálukú máa ń di tiẹ̀ ni. But mo so lucky pé bàbá mi àti ìyá mi, bàbá mi kò sí tó kàn fàájì pọ̀, ìyá mi kò sí tó kàn, ṣùgbọ́n ó fẹ́ kọ́mọ ẹ̀ máa ṣe nǹkan rẹ̀. Bàbá tó máa pè ẹ́ ni, mo lè sọ iye ọjọ́ orí tí mo wà tí bàbá tèmi ti mémi lọ pé o gbọ́dọ̀ kówó lé nǹkan yìí, o gbọ́dọ̀ ṣe nǹkan yìí, o gbọ́dọ̀ ra nǹkan yìí. Even though pé ẹ fi yẹn lẹ̀, àwọn ṣóye yín. Nítorí pé òun náà ń ṣe, bàbá tí ẹ ṣe, òun náà wá ń ṣe, èmi náà wá ń ṣe. Bàbá Mohbad, alákọ̀ọ́kọ́, I said that are you both the real biological parents to Mohbad? Nítorí pé ìwà yín, ìwà tẹ́ ń wù, ìwà tí abíamọ ò gbọ́dọ̀ wù nílé ayé ni. Ìwà tí because
all of us, we're pointing at Wunmi. Yes. Ẹ má gbàgbé, I said it yesterday. Wípé onígbá ló ń pe gbá ìlákùfọ́ kọ́mọ Ádámọ̀ tó fi kólẹ̀ fún. Because ìrítarígún la ṣe ń tagún lọ́fà. Bí Wunmi ṣe bá nú ilé wọn ló ṣe bá wọn fọwọ́ gbé. But you know what? Ọmọ tí ò léèyàn ni jẹ́ kí n lò bí mo bá ṣe lè lò. Èmi ò wá mọ ohun tó ṣe yín lóhùn. Èmi ò mọ ohun tó di yín lójú. Mi ò dẹ̀ mọ ohun tó fa ìfàsẹ́yìn fún yín. Mi ò wá mọ ohun tọ́mọ yín lè ṣe fún yín. Ṣé máa fi wá rò wípé obìnrin kan ló wà nínú ayé ẹ̀. Nítorí náà ńkọ́ ẹ bínú sí. Mo ti sọ níjẹta. Gbogbo ẹ̀dá tó bá ń bínú sí èèyàn, wọ́n sọ pé ká má jẹ́ kí ìbínú kó máa wọ̀ bá kóòrùn kó wọ̀ bá bínú. Ṣọ́rẹ́ o, má ṣì yáyà mi síta o. Kóòrùn má wọ̀ bá ìbínú nínú èèyàn. Bàbá Mohbad, ìbínú wà lára yín sọmọ yín, ṣùgbọ́n ẹ kàn mọ̀ pé ó máa já síkú ni. Ẹ mọ̀ pé ó yí mọ́ yín lọ́wọ́. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ wípé abiyamọ kì í bínú kanlẹ̀. Kò sí ohun tọ́mọ lè ṣe. Tẹ́ ẹ bá bá wí láàárọ̀ kó tó dọ̀sán báyìí kẹ́ ẹ ti ya mọ bẹ́ẹ̀ ṣe máa fọwọ́ òsì fà á mọ́ra. Nítorí nǹkan méjì kan, ikú òdọ́jú àrùn òdóṣù. Ọlọ́run ò kọ sínú ìwé kankan pé bàbá ló máa ṣáájú ọmọ kú, ìyá ló máa ṣáájú ọmọ kú. Ìgbàgbọ́ tiwa ni. Àwa làwa ní nígbàgbọ́ bẹ́ẹ̀, àwa là ń gbà ládùúrà bẹ́ẹ̀. Ṣùgbọ́n pé ṣé àkọọ́lẹ̀ tí Ọlọ́run kọ ni bàbá láàárọ̀? Ọlọ́run ò kọ sínú ìwé kankan. Wípé bàbá ló gbọ́dọ̀ ṣáájú ọmọ ẹ̀ kú, ìyá ló gbọ́dọ̀ ṣáájú ọmọ ẹ̀ kú. Rárá o. Nítorí pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n yọ ìpín wọn. Ìpín wọn ò dọ́gba. Ẹ sọ̀rọ̀ ayín dòjú òsín ilé ọmọ ẹ̀dìyẹ dàgbà. Ẹ wà bí aláìsí ni. Mi ìfẹ́ kọ iye owó tẹ fi rán Mohbad lọ síléèwé. Ẹ bá lọ jẹ gbèsè kẹ́ fi rán lọ síléèwé. Like ọmọ mi tí n bá ní kinní kan, á ní mommy, but you bring me to this life, so it's your duty. You have to do it. Pé ìwọ ló gbé mi wá bí o. O dẹ̀ láti ojúṣe ẹ ni o láti ṣe ni. Ẹ̀tọ́ yín ni ẹ gbọ́dọ̀ ṣe ni. Tí ò bá ìwà ìkí tásìkò òjò, ẹ̀rùn àti ìyàgbẹ́ náà la máa bá fà. Nígbà tọ́mọ yẹn ò bá ìtí ìtú kó fún yín lóúnjẹ jẹ, tẹ́ ẹ bá fẹ́ máa fagídí gbà, ẹ kàn máa fagídí ṣe é ni. Kò sí ohun tẹ́ ẹ lè ṣe sí. Ọmọ tó ti wà ní 30 ọdún gangan, tá a mọ̀ pé ọwọ́ ẹ̀ ò tí tó nǹkan tá à ń fẹ́ yẹn, a lè fagídí mu. A sì máa gbàdúrà pé Olúwa bá mi tètè ṣe, kọ́mọ mi tètè dáhùn. Olúwa ṣàánú mi, ẹbí mi tọwọ́là, jẹ́ n tìdílà, jẹ́ ká yé ọmọ mi dá, jẹ́ ká yé ọmọ mi rójú, jẹ́ ká yé ọmọ mi ráyè. Wọ́n lọ́n bá mi ṣe, Elédùmarè gbà mí. Ẹ sì máa gbàdúrà ni. Níbi tẹ́ ẹ bá ti ń gbàdúrà kiri, tẹ́ ẹ sá síwájú, tẹ́ ẹ sá sẹ́yìn. Ogun ò lẹ́nì kankan gbà mí gan. Abiyamọ àgbàdúrà, wọ́n lọ ẹni bá fogun jọmọ mi, jẹ́ kó gun jà. Ẹni bá náwó ogun sí, jẹ́ kó gun bá wọn. Ẹni bá pèrí ẹ̀ láìda. Kò rẹ́nì kankan o. Ibi tẹ́ ti rí wèrè lọ́mọ nìyẹn o. Kò ń ṣe pé ó lèèyàn kankan o. Hello? Hello ma. Hello, ẹ káàsán ma. I'm fine. Good afternoon. Yeah. Thank you. Thanks for joining me. You would like to contribute something? You want to tell us? Yeah. What's it drop? Chantalito. God bless you, sister. God bless you. Thank you. And I love you for joining me live. God bless you. Yes. So, we pray. We started praying. Oh Lord, anybody, for whosoever that is behind my children's life, Lord, let them fall. Let them. Not that you see or you know, but you are asking for protection over your children. We shouldn't wait.
till the worst happened. Have you ever been in your room and your child is outside, and while your mind is all over there, and something will tell you, oh, go outside and look. Nothing is going on with that, but you just get like, oh, where are you? You there? Yes. That's what we call parents. Nton pe ni abiyamo ohun niyen. Not that you just wait like, ó hustle, ó ti lọ ṣe, ó gbọ́dọ̀ mú owó wá. Bàbá Mohbad. Nínú gbogbo interview tẹ́ ṣe pẹ̀lú ìyàwó yín, a rí bí ìyàwó yín ṣe ń bẹ́ kèrèkèrè. Your wife is going, jumping. Even the way she talks, abiyamọ gidi, onílàákàyè abiyamọ will never talk the way she talks. Gele kò kàn mí lówé nítorí pé partially ó lè máa jẹ́ bànújẹ́ fún bó ṣe ń wo Mohbad, because ó believe pé according to ìtàn tẹ́ pa fún, bóyá dẹ̀ wà ń bẹ̀ bóyá ẹjọ́ race ẹ̀ ni, but what you told us ni pé the woman that is with you, you let her go because of Mohbad. Maybe this is the new one, or I don't know, and I don't care about it. But for a mother, a real mother, even a good stepmother, a mọ̀ pé púpọ̀ inú àwọn stepmother máa ń ní ìṣòro gan, wọ́n máa ń ní issue tó wọ́n dẹ̀ mọ̀ pé àwọn tó máa ń fìyà jẹra àwọn ni, because sometimes the stepdaughter, the stepson will be your rescuer, will be your life supporter. That way, oh my life support, for the rest of your life. Even what your children cannot do, he or she will be the person that will do it, that will rescue you, that you will see on the day you will need anybody. You never know. You never can tell. So for all of us that got married to somebody that already have kids, let us give equal treatment. Let's treat all the children equally. Please don't differentiate anybody, because you don't know who is going to be there when you will need it. Here I am. I'm not there with my mother, though my siblings are with her. But what about if my siblings go to work and my mother needs somebody? Someone will join and be with her to help her. Yeah. Adiguna James, thank you so much for watching, sir. You know, we just have to. Don't say, oh, it's my half skate. No, there's nothing like half. Let's start treating everybody equally. Omorogun meaning, don't say omorogun. Life has changed. Things has changed, because you never know when you're going to need people, and you don't know who is going to be there for you. BAMI, thank you so much, sir. Stop differentiating. Let's stop it. We women, we should stop it. That woman called herself Orogun Iyawo Baba Mohbad. The way she talks, the way I'm like, really? But Talufa, Baba Mohbad, is the way you portray a son. Like, oh, he never give me money. Oh, he's living in a good house. He moved from one place, so that place is okay. And Baba, ohun tó yẹ kó kò bó yín bọ, kò bó yín ò bọ. Ẹ̀sùn àsùngbàgbé ṣe yín o. Ohun tó yẹ kó kò bó yín bọ, ẹ bọ. Now, you talk about it in the beginning like everybody, you know, but you were still concerned about that property. Why? Why you were concerned about the property, and your wife, Mohbad's mother, was so much excited, you know, to get
whatever she believed she can get. She was closer to Wunmi in order for her to know everything. Ájò ọmọ kọ́ ni ìyá Mohbad ń ṣe. Ájò ọmọ kọ́ ló ń ṣe, ò ń ṣe abiyamọ rere rárá. I don't care what anybody says. In abiyamọ, we will know. In a good father, we can tell. But sitting down with a woman, do you think you can know it all? You can never know it all. Wunmi and our family were so smarter than you. That's just it. And coming out yesterday at court saying that, okay, my son, his wife poisoned him, he mixed this, he did it. Baba. I've talked about it yesterday. Now yesterday. Today, I saw the video. Mashe. Sharile ayé. Ẹ mọ̀ pé mi ò ní ṣe kí n má sọ̀rọ̀. Àwa ìyá náà ni máa ń sọ. Àwa ìyá ni. Kò sí nǹkan kan. Àwa ìyá ni. Because ìyá ló ṣe kókó. Bàbá gbogbo ayé ni o. Ọmọ tó bá dá ti bàbá ẹ̀ ni. Èyí tó bá kù díẹ̀ káàtó. Ìyá ẹ̀ ló ni. Gbogbo àwọn ọmọ wa láyé wọn máa dá. Gbogbo àwọn ọmọ wa pátá náà máa yàn náà máa yanjú. Ẹ mọ ìdùnnú mi. Ìdùnnú mi tó máa ń wú mi lórí ní gbogbo ọjọ́ ayé mi tí mi ò kí ń kí ẹ̀ ní wípé màá ṣe gbogbo ohun tí n bá ní lágbára fún àwọn ọmọ mi. Kò ń ṣe nítorí nǹkan méjì, nítorí kí n lè ní ìsinmi ọkàn àti wípé kí ẹni tí ò ṣe yẹn tó bá ń jẹ́ kárànú ẹ̀ lè máa ṣépè fún. Ọ̀tọ̀ ni kọ́kùnrin má lówó lọ́wọ́ o tó máa fi ṣe o. Ọ̀tọ̀ ni kí ọkùnrin má kí ẹ̀ nípa ìpè, you know what, I really don't care. Let her consider the she get back to that. Ọ̀tọ̀ nìyẹn o. Ọ̀tọ̀ ni kọ́kùnrin máa wá gbìyànjú kó fẹ́ ṣe lórí ọmọ ẹ̀ pé sẹ́yẹ́. Ká má fún lágbára. Tá bá irú ọkùnrin bẹ́ẹ̀ tá bá ṣèrànlọ́wọ́ fún, ara wa la ṣe fún. Nítorí pé oore ṣíṣe nílé ayé yìí, ara àyàn nìyàn ṣe fún. Nítorí àwọn ọmọ yẹn bá dàgbà, àwa náà máa ń kọ́kọ́ mọ̀. Ẹ má bínú. Mo mọ̀ pé mo lè ṣe àwọn ìyá wa míì sí pé kí lóbìnrin yìí tún sọ lénìí, kí ló tún wí? Ẹ má bínú. Mo ń bọ̀. Mo mọ̀ pé ti rí fídíò yẹn o. Mo mọ̀ pé ti rí dáadáa. Màá fẹ́ kẹ́ bá mi gbọ́. But to be honest, tó bá ti débi àwọn ibi tí mo fẹ́ yọ jáde ń bẹ̀, mo mọ̀ pé oníkálukú ló ti gbọ́. Ibi tí mo fẹ́ yọ jáde nínú fídíò yìí, màmá pause, màmá sọ nǹkan tí mo ní experience. I have spoken to the wife. I have spoken to Mohbad's mom, and Mohbad's thank you, sir. Also called me up and told me some things. And from what Mohbad's dad said, I know there's an issue going on between the dad. Ẹ jọ̀ọ́ tẹ́ bá gbọ́ ẹ jẹ́ kí n mọ̀. Tẹ́ bá gbọ́ ẹ jẹ́ kí n mọ̀. Do you understand? There's an issue going on because they called me and said he wanted me to first say thank you to everyone for everyone who has supported. He heard about the fact that we went to get to check out a place where Mohbad can lay to rest, and he's really happy that we went to do that. His son told him, because I actually called before going. I called the mom, the dad, and I also called all of them. He gave permission, so he was calling me back to return to say thank you. I saw that you guys went and everything, but his own concern now and his pain now is that he would like me to ask Mohbad's wife's mother some questions. You know, and I was like, what are the questions? And he laid the questions on the table, which are personal family questions, and most of based on property and money, you know. So, and
one of it was like, he said to me, I bought my own property with my name. So why would Mohbad buy a property on his son's name? Mama, quite think about that now. Ọmọ ni ojogun mi mo mọ̀, ọmọ ni ojogun yín. Tọ̀gẹ̀dẹ̀ bá kú o, bọ̀gẹ̀dẹ̀ bá kú àfọmọ rẹ̀ rọ́pò, ọmọ ni ojogun, ọmọ ló máa jogún gbogbo wa. Alákọ̀ọ́kọ́, Ìyábọ̀ lóhùn rí pé ó dàbí pé kò sí rẹ̀pọ̀ láàrin wọn. Ẹ jọ̀ọ́ gbogbo èèyàn tó bá wà pẹ̀lú mi lánàá. Tẹ́ bá wà pẹ̀lú mi lánàá, kí ni mo sọ mí báyìí? Mo ní kí wọ́n lọ sẹ́tù ọ̀rọ̀ wọn. Kí bàbá Mohbad kó mọ tí ìyá Mohbad ò bá lọ bá bàbá Mohbad, kí bàbá Mohbad kó wọn bọ́ ṣe lè yanjú ọ̀rọ̀ wọn. Number 1, bàbá Mohbad àti Wùnmí wọn ọ̀rẹ́. Ẹ sì máa gbọ́ bí kan bẹ̀ yẹn. Ọ̀tá wà láàrin wọn nítorí wípé àti Wùnmí àti bàbá Mohbad gbogbo wọn náà jọ parapọ̀ ń take advantage Mohbad. Wùnmí ò bá bàbá Mohbad rẹ̀ torí bàbá Mohbad ti rí Wùnmí pé lójú bàbá Mohbad ọmọ ẹ̀ ti dolówó. Bàbá Mohbad lójú yín ọmọ yín ti dolówó, owó ti dé. Òun ló ń fò kiri, owó ti dé lójú yín. Ẹ dẹ̀ ti rí ìyàwó ẹ̀ ń wò pé ìyàwó nìkan ni, ilé àwọn ẹbí ìyàwó nìkan ni. Ẹ pé ọmọ yín ń tẹ̀lé fi gbọ̀rọ̀ lẹ́nu ẹ̀, fi gbọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Ìyẹn lásán ẹ ti fi hate Wùnmí. Ní àwọn ọmọ kékeré òde ìsìn yìí 24, 27 or 20 ìgbà tó wù kó jẹ́. Ẹ má jẹ́ ń tàn yín. Bàbá Mohbad nínú ọ̀rọ̀ tẹ́ sọ làwa fi ń jọ́ọ̀jì yín, a ní láti wọnú yàrá yín wá. Àwọn ọmọ òde ìsìn yìí wọ́n máa ń kọ́kọ́ ríra wọn kan tó rí ìyàn ni. Tí ọmọ bá kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́, owó tó bá kọ́kọ́ gbà láyé ìgbà tèmi kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́, mo kó lọ fún ìyá bàbá mi báyìí ni pé kán gbà tí wọ́n ní kí bí mi ìyàn ṣe máa ṣe nìyẹn. Láyé ìsìn yìí kọ́, ṣùgbọ́n àwọn ọmọ kan wà wọ́n dàbí ọmọ àtijọ́ ni. Wọ́n á bi yín léèrè pé dádì, yíra tí n bá sọ tuntun fún yín, ọmọ mi mọ iye tó ń gbà mí iṣẹ́. Bọ̀tẹ́ mi bá ń bẹ̀rẹ̀ iṣẹ́ tèmi, wọ́n mi bí ilé ayé wọn ṣe rí nìyẹn nítorí pé Mohbad kì í ṣe ti yín nìkan mọ́, ẹ ti gbàlejò. Wùnmí máa fẹ́ kọ́ ọkọ ẹ̀ ní ọ̀nà bó ṣe máa ní àlàáfíà. Ṣùgbọ́n torí wípé ẹ ti fún Wùnmí láyè, ẹ fún láyè ni. Ọmọ ẹni oníṣẹ́ni bẹ̀bẹ̀rẹ̀ tán fi sídìí ọmọ ẹlòmíì tán wí yẹn, kì í ṣe pé ká gba nǹkan lọ́wọ́ ẹni. Ọmọ yín lọmọ yín tẹ̀yìn bá dúró nídúró pé bàbá ni yín. Ìgbà tó lóun ò fẹ́ yín yẹn gangan, ìgbà yẹn lẹ fẹ́ bọ́mọ yín sọ̀rọ̀, ìgbà yẹn lẹ fẹ́ yọ sọmọ yín, ìgbà yẹn lẹ fẹ́ débẹ̀, ìgbà yẹn mo fẹ́ rí, ìgbà yẹn mo fẹ́ pọmọ mi bá sọ̀rọ̀. Tó bá fẹ́ tí ò bá fẹ́, ṣùgbọ́n kọ̀rọ̀ yẹn ìṣẹ̀lẹ̀ fìjà pẹ́ta fún Wùnmí. Ní Wùnmí tí ò yẹ kẹ́ ẹ bá jà, kò yẹ kẹ́ ẹ bá bínú rárá, kẹ́ ẹ bá lè rí ayọ̀ yín jẹ. Ẹ ṣe yẹn, ẹ wá rí bí ọ̀tá. Ìyá Wùnmí tó wò pé kọ́mọ òun máa ṣe báyìí kó ṣe báyìí kó ṣe, ọgbọ́n tóun fi mú ọkọ ẹ̀ tó fi lu ayé ọkọ ẹ̀ débi tó lòdé ló wà yẹn. Ó dẹ̀ ti wò pé bóun ṣe máa ṣayé ọmọ òun obìnrin nìyẹn. Ṣùgbọ́n ọ̀gbàrá òjò lóhùn ò nílé wó, onílé tí yín ẹ̀yin lẹ gbà fún wọn. You give them the chance. Pé ẹ wá mú Wùnmí lọ́tà ní ọjọ́ orí àìnítìjú ni. As bàbá, gbogbo nǹkan pátápátá ẹ máa ti gba wájú, ẹ máa ti gbẹ̀yìn, ẹ máa ti gbọ́ ọ̀tún, ẹ máa ti gbòsẹ̀, ẹ máa ti ráàpù ẹ̀. Àwọn méjèèjì ẹ máa mú wọn ṣíkó báyìí ni, torí ọmọ yín ni wọ́n. Ohun tó ta báyà Wùnmí ló ta bẹ́yìn náà. Ìrẹ́pọ̀ ò sí láàrin yín. Tí ìrẹ́pọ̀ bá wà ní, tífẹ́ bá wà ní, ọ̀rọ̀ Mohbad ò ní rí bó ṣe rí. Nínú ìgbà tí Mohbad tó páì, tí wọ́n pè ìyá ni wọ́n pè wọn ò pè ẹ̀yin.
that's how closeness tó wà láàrin ìyá Mohbad àti Wùnmí ni wọ́n ṣe pé ìyá Mohbad pé kó máa bọ̀. Ìyá Mohbad ló wá pè ẹ̀yin, wọ́n lé débẹ̀ ẹ gòkè lọ, ẹ dókè, ẹ rí aṣọ tó ti kún fún ẹ̀jẹ̀, aṣọ tó kún fún ẹ̀jẹ̀. Ẹ mú aṣọ yẹn pé irú aṣọ wo leléyìí, kí nìyí, ọmọ yín dà, wọ́n náà ti gbé síbì kan sálẹ̀. Ẹ wá débẹ̀, ẹ wá bá gbogbo ohun tó yẹ kẹ́yìn rò lẹ́jọ́ ní gbangba, ẹ ò rò lẹ́jọ́ ní gbangba. Ẹjọ́ pé wọ́n kọ́lé, wọ́n ralẹ̀, wọ́n kówó ilé dání. Ẹ nífẹ̀ẹ́ ọmọ yín. Ìyẹn ló jẹ́ kí n béèrè lọ́wọ́ yín wípé ṣẹ́yìn gangan, ẹ̀yin àti ìyá ẹ̀, ṣẹ́yìn gangan lẹ bí ọmọ yìí abẹ́ gbà bí ni. But I think that is Mohbad's son's name. Yeah, he said, yeah, there's a property that is Mohbad, but no, the son. But what we are hearing, Yabo, thank you for bringing clarity. What we are hearing, we now second-hand gist, we be second-hand gist too. They say Mohbad's wife, yeah, Mama, Nain, they hold the document of Mohbad property. That's what we heard from the streets. Now, gbogbo ohun tó wá kọ́kọ́ gbọ́ nìyẹn wípé ìyá tó bí Wùnmí, òun ló gbogbo ilé tó bá Mohbad rà, tó bá Mohbad rà lé, ó kówó ilé dání, ìwé ilẹ̀ ọwọ́ ẹ̀ ló wà. Bàbá Mohbad, mi ní parọ́ fún yín o, ọ̀nà méjì ni màá fẹ́ kẹ́ gbọ́ dáadáa bí ṣe fẹ́ sọ yìí o. Nítorí pé ẹ sínú ayé ọmọ yín bó ṣe yẹ kẹ́ wà ń bẹ̀ tó. Ẹ̀yin lẹ fò gbé orí yín lẹ fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ. Wùnmí àti ìyá ẹ̀, ta ló máa rẹ́sẹ̀ wèrè tí ò ní bú ṣoògùn? Wùnmí àti ìyá ẹ̀, mo sọ fún yín pé wọ́n rí pé yàrá tí ò nílẹ̀kùn ni Mohbad, wọ́n wá sá wọnú ẹ̀. Torí yàrá tí ò nílẹ̀kùn náà sọ pé asínwín máa ń sáwọ̀. Ọba òkè ní ṣe wọ́n lásínwín, kò ní ṣe bu alásínwín. Òwe ni mo pa. Ṣọ́rọ̀ mi yé yín. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n ti mú ọmọ yín, ẹ̀yin náà dẹ̀ ti wá dúró pé ẹ fẹ́ jà nígbà tí jà ò tí ì tọ́ sí yín. Mohbad lè forúkọ ọmọ ẹ̀ ralé, ó lè fi orúkọ ọmọ ẹ̀ ralé, ṣùgbọ́n láago mélòó, it's too early. Torí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ẹ̀ ni. Nǹkan mélòó ló tì ní orúkọ ẹ̀? Ibẹ̀ yẹn lásán ló ti yẹ kẹ́ mọ̀ pé Wùnmí ti ń pèrò ara ẹ̀ sílẹ̀. Nígbà tó bá ti di pé jẹ́ ká ti máa forúkọ ọmọ wa ra nǹkan at the age of 27, kò ì ṣe nǹkan kan fúnra rẹ̀. Because àwọn ẹ̀kọ́ ni kò ṣe nǹkan kan ó lè rà fún ọmọ ẹ̀. Yes, ó lè fi orúkọ ọmọ ẹ̀ ralé. Ó lè fi orúkọ ọmọ ẹ̀ ṣe gbogbo property ẹ̀, but á kọ́kọ́ ní nǹkan ní orúkọ tiẹ̀ náà. Ẹ má jẹ́ ká gbàgbé. Bójú òkú fẹ́ bí ó fẹ́, ojú ọmọ olókùú rẹ̀ lóde, tábá ló máa yá tó bá lọ pẹ́, tábá ló máa pẹ́ tó bá lọ yá. Mohbad ò mọ̀ pé òun máa tètè kú. Kò ronú kú sí rẹ̀. Ìyẹn náà fi sọ wípé ẹni tó mèní ò mèní, alágbẹ̀dẹ ò rọ bàbà. Ikú ò dọ́jọ́, àrùn ò dẹ̀ dóṣù. Ṣùgbọ́n ní gbogbo nǹkan nú ayé, nǹkan kan ò gbọ́dọ̀ lé wa kó lé wa, ogun kan ò lè lé wa kó lé wa kó yálé bàbá wa. Kò sí ohun tó gbọ́dọ̀ lé wa, tó gbọ́dọ̀ ṣẹ̀rù bà wá àti nípìnyà nínú ìrìn àjò ayé àwọn ọmọ wa. Ó fi orúkọ ọmọ ẹ̀ ralé ní àsìkò tí ò tí yẹ kó fi ralé. Ìyẹn túmọ̀ sí wípé ó ti lọ́wọ́ kan ejò kan nú nìyẹn. Ṣọ́rọ̀ mi yé yín. Tí Mohbad bá dé ibi tó ti yẹ kó forúkọ rẹ̀ sí ní forúkọ ọmọ ẹ̀ ralé, tó bá jẹ́ pé nísìn òun àti ìyàwó ẹ̀, ká nílò òyìnbó ni pé òun àti ìyàwó ẹ̀ náà dáwó pọ̀ ni wọ́n ralé, a ó pé òun àti ìyàwó ẹ̀ ni wọ́n jọ. Ṣùgbọ́n níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọjọ́ ayé òun tó kọ́kọ́ fẹ́ rà, ó ní ìmọ̀ ẹ̀ lórúkọ ọmọ ẹ̀. Ó dẹ̀ ti rí obìnrin yẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ.
wípé obìnrin yìí ó máa ń fi nǹkan sóúnjẹ fóun, òun máa sùn lọ, ó máa lọ bọ́kùnrin míì. Ẹ wá rò wípé ọpọlọ ẹ̀ yòrò, inú ẹ̀ ń dùn, tínú ẹ̀ bá ń dùn síyàwó ẹ̀ bẹ́ẹ̀ yẹn kò kàn ní dìde. Ẹ̀sìn Yorùbá mo kí yín, kò kàn ní dìde kó dẹ̀ lọ kówó tiẹ̀ fún obìnrin tí ò dùn nínú, obìnrin tó ń fògùn sóúnjẹ fún, tó dẹ̀ mọ̀ pé ó ń fògùn sóúnjẹ fóun. Bàbá Mohbad, Ọlọ́run mi ní parọ́ fún yín, tí bá jẹ́ kan nínú ẹbí yín, ẹ ní lè ṣe interview fẹ́ni kankan àfi tẹ́ ẹ bá sọ gbogbo àwọn nǹkan yìí fún síta fún mi ìmọ̀rọ̀ sọ mi gbọ́n o, ṣùgbọ́n mi àti yín ò ní àníjọ mú kékeré. Obìnrin tó ń fi nǹkan sóúnjẹ fọkùnrin pé kọkùnrin yẹn lọ sùn, sleeping tablet ṣe mọ̀ kó máa ń pa èèyàn tó bá pọ̀ lápọ̀jù, mélòó la mọ̀ tán ti lò fún. Ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ, ó wá tó ṣe wá lọ forúkọ, ó dẹ̀ mọ̀ pé kì í ṣe pọ́kàn fún pé you know what, tó bá ti lọ ṣe wàhálà tó ti ṣiṣẹ́ orin, tó bá ti dé kò kí ń lè sùn, kò kí ń lè ṣe kankan, jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ kí n fún kó tiẹ̀ lè, kò ń ṣe yẹn o. Ó ń fún without his consent ni ó fi ń fún lóògùn yẹn. Ó ń drọ̀gẹ̀ láti bá a lọ, ó ń fún ní àwọn nǹkan yẹn pé kóun lè lọ gbádùn ààrẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Ṣọ́rọ̀ mi yé yín? Ẹ̀yin nìkan dẹ̀kan lẹ sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n nígbà tẹ́ ẹ rí tẹ́ ẹ lè jà fọmọ yín, tẹ́ ẹ lè ṣe, ẹ wá rò pé inú ọmọ yín ló dùn débẹ̀ yẹn, ó wá kú lórí, ó wá gbàgbé, ó wá kówó, ó wá lọ ra lé. Bàbá Mohbad, ẹ̀yin abiyamọ, mo rò pé máa fọ̀rọ̀ yìí, ẹ máa bá mi débi ṣe ń sọ yìí, gbogbo nǹkan la fẹ́ fi kọ́gbọ́n. Ẹ̀kọ́ kì í pọ̀ jù, ẹ̀kọ́ lé ayé àgàgàgà kì í pọ̀ jù. Mi ò sọ pé kọkùnrin, mi ní kóbìnrin má ṣògùn sọ́kọ ẹ o, ṣògùn sọ́kọ ẹ kó dolówó, ṣògùn sọ́kọ ẹ kó lálàáfíà, ṣògùn sọ́kọ ẹ kó nífọ̀kànbalẹ̀, ṣògùn sọ́kọ ẹ kó nígbéga, ṣògùn sọ́kọ ẹ kó bá kalẹ̀ nítorí kó máa sunkún ọjọ́ alẹ́, ṣògùn sọ́kọ ẹ kó lẹ́mìí gúngùn nítorí kó máa dopó ọ̀sán gangan, ṣògùn sí ọkọ ẹ kẹjọ gbégbé sí ayé àlàáfíà, kì í ṣe pé kó ṣògùn sí kó balẹ̀ ayé ẹ̀jẹ̀. Ìwọ tó ṣògùn sọ́kọ tó balẹ̀ ayé ẹ̀jẹ̀, gbogbo nǹkan máa jìyà gbẹ̀yìn ni, nítorí gbà tó bá di ẹrù gbẹ̀dẹ̀ fún ẹ tó wà lójú kan tí ò rí bí lọ, wàá ti gbàgbé pẹ́ni tó bá méwúrẹ́ so mọ́lẹ̀ ló máa ṣápákí fún jẹ, á wá bọ́ sí kanra fún ìwọ gbogbo òlè lálàáfíà, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Bàbá Mohbad, ìrítárégùn ni. Àwọn àgbàlagbà kan á ní ẹ̀yin ní kọ́lẹ́jọ́ ẹkún ẹ̀, ìsìn kọ́lọ́jọ́ ìjà yín, ó ti kọjá, ó ti bọ́. Mohbad ti fi orúkọ ọmọ ẹ̀, ó fi ra ilé fún ọmọ ẹ̀. Ìwọ̀n tọ́mọ bá ní ìyá lónìí. Ìyá Mohbad agbọ́mọjú lọmọ mojú. Wùmí ò ní ohun tó fẹ́ pín ẹnu gbogbo ohun tó gbé dání yẹn. Tẹ́ni. Mi mọ̀, mo dẹ̀ mọ̀ pé ìlú tẹ́ ti wá, àwọn ìlú tó smart ni, tán gbọ́n gan. But mo rí i pé mi lè sọ pé ká sọ pé bóyá ẹ nífẹ̀ẹ́ ọmọ yín àbẹ́ yín, ẹ ń fi nǹkan kan kéékèèké kan ju owó ọmọ yín lọ́nà kan, bóyá ọ̀rọ̀ ẹ̀ nítorí ẹ̀ ò pè ní mo dẹ̀ sọ pé tí ẹ yé mi. Ṣùgbọ́n ẹ ṣe dáadáa pẹ̀lú ọmọ yín, àti ìyá àti bàbá, ẹ̀gbọ́n ò gbàbúrò òjò ní yín, èmi ò rí yàtọ̀ kankan nù yín. Oníkálukú yín ló ní ohun tó ń lé lára ọmọ yẹn, èyí tó fọmọ́lẹ̀ tó lọ fọ́kọ̀gán padà nígbà tó rí pé owó dé, ọwọ́ epo láyé ń bá ni lá, ọwọ́ epo màmá, ọwọ́ epo láyé ń bá ni lá, ó ẹ̀ṣẹ̀ wá jókòó. Ìyàwó ọmọ wa mojú, ìyàwó ọmọ á mojú ẹ̀, irú ìró ń borùn. Wùmí máa bá ìyá Mohbad rẹ̀, ẹ má gbàgbé ìtàn ìyá Mohbad tọ́pa fún wa, irú ìró ń borùn, àwọn lọ̀rọ̀ wọn máa yéra wọn. Ṣùgbọ́n bàbá tó lóun ṣáájò lórí ọmọ gangan fúnra rẹ̀ ńkọ́, òun gangan ò nífẹ̀ẹ́ ọmọ ẹ̀ tó. Ẹ kàn máa ń sọ pé obìnrin ni kinní kan, obìnrin, èyí tẹ̀yin náà ṣe yẹ ẹ̀ ṣe rè. Tó bá fi orúkọ ọmọ ẹ̀ ralé,
ó lẹ́tọ̀ọ́ láti forúkọ ọmọ ìrálé ó kàn jẹ́ pé ó ṣe é sásìkò tí ò tí ì yẹ kó ṣe ni nítorí òun tó ṣiṣẹ́ owó kò tí ì gbádùn òun tó ṣe nǹkan kò tí kí ló mọ̀ tó ń jẹ́ pé kéèyàn forúkọ ọmọ rálé kò tí ì mọ̀ kí ni Mohbad mọ̀ tó ń sọ pé èèyàn tí ì lọ́lá ọláwo ló tí ì ní débẹ̀ ṣùgbọ́n tó yẹ kẹ́ ẹ fi sùúrù egun òtòlù àti ọgbọ́n àgbà kẹ́ fi to ọ̀rọ̀ ara yín kó ń jẹ ayọ̀ yín má bọ́ lẹ́nu yín ẹ ká gidi borí bí fáànù yíbò ẹ bẹ̀rẹ̀ sí ní finú bọ́mọ yín jà èyí tó dẹ̀ jókòó tì yín ẹni tí ò ní rú aṣọ lórí kan tí ò lè mọ rírì ẹ̀ ó ń pìnṣì yín ó ń sọ̀rọ̀ sí yín lọ́pọlọ ó ń fíngà brain yín láti máa lò yín against ọmọ yín kí ló wá kù sí mi ò fi yọ̀ yín o gbogbo abiyamọ ayé àní sunkún lórí àwọn ọmọ wa. That's what we heard from the streets. So if Mohbad bought the property in his son's name, I swear to God, I don't see a problem. I'm sorry, I don't see a problem. I don't see a problem too because my property is mostly I put pesos and Priscilla, so but everybody is different. You understand? Everybody is different. So I can't fault Mohbad for buying the property in his son's name, and yeah, when I heard that, when he said that, I didn't argue with him because they're all grieving. So me, I don't argue. When he just told me it, I said okay. And it took me a while to even call Mohbad's wife. I just for 2-3 days I was pondering on the question because there were a lot of heavy questions, allegations that he laid. I can see that he already has said it is already on social media. As at then, it was not on social media. He told me, but I was like, how am I even going to put this on that? Because I was very careful. I didn't want to. Do you understand? In between the family issues that they had, But eventually, I called her up and I said, I need to speak to your mom, And then mom was there and she was there. The sister was there, and I just said, this is what your father-in-law is saying, And I told her what this person is saying. Diva exclusive was there with Mohbad's wife when I called Mohbad's wife. So I just said, this is what it's saying, and I think you guys should call a family meeting. I don't think, because for me, it's all about justice for Mohbad. All these property fights that wants to go on, it's not even, as at then, it's not even a month when this boy died. Do you understand? So to me. Ìyábọ̀ mi ní white ó ní gbọ́mọgbìn ó ní gbogbo wa ní gbọ́mọgbìn a ní sunkún ọmọ ní ojógun wa kábọ̀ ọmọ ní ojógun wa bọ́gẹ̀dẹ̀ bá kú àfọmọ rẹ̀ rọ́pò ọmọ ní ojógun wa ká ní ìyá àti bàbá Mohbad ìyá àti bàbá wo ló bí Mohbad torí àwọn tó wà nílẹ̀ yìí wọn ṣàwọn náà bí Mohbad ìyá Mohbad bàbá Mohbad ẹyẹ tó fẹnu tún kókó ni kábíyèsí Elédùmarè bó ti hùn kórí ẹ nífẹ̀ẹ́ ọmọ yín number 1 nìyẹn ẹ̀ẹ́dẹ̀ ń ṣèyàn dáadáa gbogbo ohun tẹ́ mọ́ pamọ́ yín pátá tẹ́ fi ń pamọ́ kíkú tó dé ẹ̀yin lẹ fi kú pa tẹ́ ẹ̀ bá mọ̀ kẹ́ lọ mọ̀ ẹ̀yin lẹ fi kú pọ̀ mọ́ yín nítorí ohun tó ń gbénú yín kò sẹ́ni tó máa ń fi tọ́ dúdú sínú tó funfun jáde tí ò ní rí ìjà ẹ̀yin ń béèrè ogun bàbá Mohbad ogún yìí náà ló ti ń béèrè látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ ogún yìí náà ló ń béèrè látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ níjọ́ wo síjọ́ wo ẹ má bínú gbogbo ẹ̀yin ìyá mi àti bàbá mi ẹjọ́ ṣó ti pọ̀ oṣù méjì tí Mohbad kú ẹjọ́ ṣó ti pọ̀ oṣù méjì ẹjọ́ ẹ bá mi kọ́ mi mọ̀ I love you so dearly my aunt I love you Mohbad ó kún sìn mi ò rò pé ó ti pọ̀ oṣù méjì ìdálù mà níṣẹ̀lú o ìdálù níṣẹ̀lú o Elédùmarè yé ẹ̀gbọ́n ọmọ Ajíbòdù ọmọ erin jogun ọlá àrẹ
iṣan máa polówó rẹ̀, wọ́n á pò kìkì rẹ̀ fáyé. Bẹ́ẹ̀ kò rí bàbá yìí jà sógún ọmọ rẹ̀. Aláìní ronú bàbá. Ààrẹ iṣan máa pò kìkì kan máa fún rere pẹ́ gbà mí o. Iṣan fẹ́ jogún ọmọ rẹ̀ o. Ogún ọmọ. Ìyá Mohbad. Káre ọwọ́ epo màmá. Ọwọ́ epo ni ìyá Mohbad. Ó rí pé Wùnmí ló nẹ́ẹ̀sì sí gbogbo nǹkan yẹn. Èmi mọ̀ pé jókòó ẹ ò jókòó lásán because abiyamọ. Number 1, ìjókòó ẹnu ilé Mohbad pàápàá ẹni tìjú. Èmi ò mọ tẹlòmíì o lọ́dọ̀ èmi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìyá mi nílùú Ẹ̀gbá. Wọ́n á pé àrì ẹ̀gbìnra láyìí àrì Ìjẹ̀bú rè Ìbàdàn rè Ẹ̀gbá rè. Wọ́n á ti gbẹ́rù wọn inú ilé wọn lẹ ti máa lọ bá wọn. Ibi tí ọmọ ẹ gbà fún ẹ yẹn ibẹ̀ ló yẹ kó fi ṣe bùjókòó. Jókòó tí ìyàwó Mohbad kò máa rí ohun tó ń lọ níbí. Ìgbà tó yẹ kó ṣàrànjú rìn kó ṣàrànjú rìn. Ìgbà tó yẹ kó dúró kó jókòó kó máa mọ́nítọ̀ bí Wùnmí ṣe ń so oúnjẹ fọ́mọ ẹ tẹ́ mọ́ máa jà ń kíṣe pé mọ́mì ẹ lọ jókòó ó ṣe yẹn. Nígbà tí o sí nǹkan bọ́sẹ̀ kọ́nà hello darling. Nígbà tí o sí when there is nothing to fight, when there is nothing to monitor, is there you now sitting down in Wunmi's house looking around waiting for people to bring money? You are not a good mother. So do Baba Mohbad is not a good father. Both of you do not love your kid. You guys were waiting to inherit your child. It's a disgrace. Níjọ́wọ́ sí jọ́wọ́. From when to when? Ni Mohbad kú. Mohbad is not up to 2 months. Alright to God. Sister, me good afternoon. Mohbad just passed. But now you people are waiting to inherit his property. It will never happen. Abẹ́fẹ́ kíkú pa èyí pàpà kó tẹ̀lé lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ẹ fẹ́ jogún lórí ohun tẹ́ ṣe. Mohbad turned himself out there. Yes, má sọ fún àwọn èèyàn. Tí n bá sọjọ́ orí mi, tí mo ti ń struggle, tí mo ti ń hustle, even though my father do support me in everything. But when I look my back, my father is behind me. The only thing he will never do is he will never indulge me to be a bad person or to harm anybody or to do any evil to anyone. No, that's not him. But no matter what happens to me outside, my father will fight for me. But when we get inside, he will discipline me and talk to my brain. Baba Mohbad, ẹ fẹ́ jogún ọmọ yín, ìlú bolẹ̀ ti já wá tẹ̀ lókun lọ́rùn bolẹ̀ ti wá, ta ló bí yín? Abẹ́ fẹ́ tẹ̀lé lójijì ni. Ẹ̀yin jà sógun. Ẹ̀yin jà sógun. Orogún ológun fọkàn balẹ̀. Olè ní yín. 1 month and a week, sister mi, ní gbọ́mọ sin. Rí dùnú láyé yín. Baba Mohbad, you are a shameless to order. Ìyá Mohbad. Odúfúyè bàbá mi, mo dúpẹ́ o. Ẹ ṣeun o. Kì í ṣe abiyamọ gidi, kì í ṣòbí gidi. Mo rò pé fẹ́ kí Mohbad fà yín lẹ́sẹ̀. It's so young. Thank you, my darling. What? Ṣé wá fẹ́ gbọ́? You coming out and cry outside. Wunmi do this, Wunmi do that. Because you open the gate for Wunmi to pump in there and do whatever he. Ẹ má bínú ẹjọ́. Hello? Yeah. Orí yín ò dá. Kúrò. Ẹ má bínú. Abi? It's so young. And just 1 month and a week. Baba Mohbad. Shit. Damn. Ìlú bolẹ̀ ti wá. Ẹ̀yin lè ṣílẹ̀kùnlẹ̀ fún wèrè kó wọlé yín. Campaign after election. You do not support your son. You never support your son. You never fight for him. You never support him to rescue your son from a danger.
You're not coming out and tell us, hey, when we do this, when we do that. Who cares about that? What have you done to save the life of your son? You've never done anything to rescue him. Instead of you to do that, it's like, mo lo bebe, ẹ lo bebe ohun tẹ́ máa jẹ. Kápẹ́ńtà ni yín, kápẹ́ńtà ni bàbá tó bí èmi mò ń kan kóló. Ìyẹn ni mo fi máa ń gbé ìṣòsínsìnṣì sí, máa ń fi rìn báyìí sísí ni, máa ń fi sápò ní ìwọ ọkùnrin tó bá cross mi, mo máa mú jáde báyìí nípa bóyá wèrè ni. Ó ṣe èèyàn tó lè ṣe, ó fẹ́ yọ yín nínú ìyà, ó fẹ́ gbaṣọ ọ̀ṣẹ́ lára yín, ẹ wá fi sílẹ̀ fún ikú pa. Ibi tó yẹ kẹ́ ẹ fojú sí, ẹ fojú sí. Oko tó yẹ kọ́lọ́dẹ yín ro, ọlọ́dẹ yín ò ro. Ẹ wá ní pàkúté tẹ́ ẹ dẹ. Kíní kan àgbọ̀nrín wọ lọ, àgbọ̀nrín á wọ lọ torí àgbọ̀nrín, torí pé pàkúté yín kò mú ṣánṣán ni. Àgbọ̀nrín kẹ̀ òun àtagbára kan ni. He is angry because Mama Wunmi is having Mama Wunmi will have the document. Mama Wunmi will have the document because he is a careless man. He's a carefree man. He's not in support of his son. There are ways you do things. You don't need angry. You don't have to be angry on everything. When Wunmi, the moment you see that Wunmi are trying to take over your son, you as a father, as a man of the house, our elders, they have their ways. They will get their son back. Why Wunmi will not get hurt? I will not get offended about it. Please, let's open our score when it comes to our children getting married or they were in relationship. Let's know what we're going to do, and let's know how we're going to monitor and be part of that. Wunmi have chance to do everything. And Wunmi's mother have chance, because let me tell you, this is how Wunmi's mother treated our own husband. Yes. Bí ìyá Wunmi bá ṣe ṣe ọkọ ẹ̀ ló ṣe máa kọ́ àwọn ọmọ ẹ̀. Probably she's the head of that house. She's the one in control of Baba Wunmi. So that's where she will want our children's life to be. Don't blame her. I'm not going to blame her for that, because you know what? My darling sister, I'm telling you, when your son got married, ideally be part of him. Be part of his family, so that bad things doesn't happen. You don't have to fight. You don't have to be angry. You don't have to be upset about everything they do. You will see as if you don't see, but you know the next step to take in order to protect the child, the life of your child. This man doesn't do that. Forget about Wunmi. Forget about Mohbad. Let's continue. I just felt like irritated by all these property issues that they want to start having now. So I think it's their family issue, and they should find a way to sit down and sort this thing out, Really? And Mohbad's wife was, she was crying. She was saying, she's going through a lot. She's stressed. She'll tell her mom, she doesn't know why he's having issues with her, and I was like, have you guys been having issues before? She now said no, that they were very close before, even there was a time, I think maybe when she was pregnant or when she was looking for pregnancy, I can't remember which of the two, that he even took her to the mountain to pray. They are close, but it was after she had the child that they now started having issues. You understand? Ìyábọ̀, mi ní wá ẹ ti sẹ́ ní gbogbo ọ̀nà. Oníkálukú ló ní ohun tó fẹ́ rí nínú gbogbo àwọn nǹkan tẹ́ ẹ ṣe. You ask her, do you guys have issue before? Said no, we never have issue. Even when I was looking for pregnancy, or maybe when he took me to something mountain to pray, they have an issue. That is a lie. She's not telling you the truth.
that man could not stand up one day to start fighting her. But what that man saw in Wunmi is different. His expectation from his son is different. Baba Mohbad ò kì í ṣobìnrin tá bá ní bóyá fẹ́ ṣorogún pẹ̀lú Wunmi. No. Ọ̀rọ̀ orogún kọ́ yìí. But Wunmi, ọmọ ọ̀sìn yín ni ẹ́, àwa la bí yín. Ó ti rí bàbá yẹn pé ó ń do too much, maybe ó ń wá. But nígbà táwọn ò dẹ̀ mọ̀ làákàyè tó máa fi ṣe. Ọwọ́ tó gbé ni bàbá yẹn kò wá yẹ kó gbọ́wọ́ tó gbé tó bá jẹ́ àgbàlagbà dáadáa. Torí ò ní lé mi ìfẹ́ mọ rúwà tó fẹ́ wù ò ní lé mi di ẹrù mi kò ní jọ́ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ ò ní lè lé mi tó bá ń gbọ́ kú síbẹ̀ máa takú ni èmi tí ń takú ti kinní ìpà bẹ́ẹ̀ tó pọ́rọ́ tí kinní fi gbé kinní jáde wàwá ò lè já ajá kì í jámọ lẹ́yìn ẹkùn kò sí tó lè ṣe. Wunmi, you lie. That man could not wake up one day and put up a fight with you. Something will have gone wrong somewhere. And now it's Iyawo's turn. If your mother is truly a good mother, she should call your attention to that. Like, what happened between you and your father-in-law? I noticed something. I do something. Oh. Or she should be the one to advise you. Oh, this thing that you guys did, have you tell your husband to go and inform his father? Have you talked to your husband? Let you and your husband go and inform your father. Okay? She doesn't supposed to be the one that will be in charge of anything that Mohbad her. No, that is wrong. When your mother have everything, have power over Mohbad something, definitely his father will be upset. Your mother knows that. She's the one that gave back to you. One, it's upon Imole ayé jù ẹ lọ. But nítorí wípé Olúwa má jẹ́ ká fọ̀tá ṣọ̀rẹ́. Mohbad wọn ò fẹ́ nínú ilé, kò jára ilé, kò jèrò ìta. Kò ní òbí tó dá. Ó tún lọ fànà burúkú. Ó lọ fi ṣe bí aya. Torí tí ìyá Wunmi fúnra rẹ̀ bá dá. Tí ìyá Wunmi fúnra rẹ̀ bá dá. Ó yẹ kẹ́ mọ̀ pé àsìkò yìí kọ́ lẹ fẹ́ máa jẹun ọmọ. Àsìkò yìí kọ́ lẹ ti fẹ́ máa tọ́mọ yín sọ́nà bó ṣe máa gba nǹkan lọ́wọ́ ọkọ ẹ̀. Wọ́n sì kéré láti máa kóró ọgbọ́n bẹ́ẹ̀ sí wọn lọ́pọlọ. Gbogbo wa níbi tá a ti gbọ́dọ̀ ṣọ́ra. Nínú gbogbo nǹkan lé ayé, ikú ló lágbára jù. Ẹ mọ̀dé agbára tí kú ní. Ikú kì í fi hàn yàn pé òun máa dé o. Àárẹ̀ ni tó sick gba 20 ọdún. Níbẹ̀ lẹni tó dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́. Tó kàn máa ṣe pọ̀ ó dẹ̀ máa lọ. Ikú kì í fi hàn ẹ̀dá kan pé àsìkò báyìí ni mo fi ń wọlé. Ó tẹni tó ti dògbó tó ti wà ní hospice. Wọ́n á dájọ́ kú fún oṣù 3 ló máa lò. Èmi ni mo bá yín sọ. Mo witness ẹ̀ mo rí dáadáa ni. Á lọ́dún 2, á lọ́dún 3 ikú ò ní pa. Àwọn tó wá dájọ́ yẹn fún, wọ́n á tún ṣáájú ẹ̀ kú. Ọlọ́run nìyẹn. Agbára tó fún ikú nìyẹn tí ẹ̀dá kankan ò lè rí díẹ̀. No matter how we pray to God, ikú má pa mí nítorí pé a ò tí ì fún lágbára pé àsìkò lágbájá tó máa mú lọ ni. Ṣùgbọ́n tí gbogbo bá wá rántí wípé ikú yìí ò dọ́jọ́, àrùn yẹn kì í dóṣù. Ìyẹn ló ṣe yẹ ká máa mọ nǹkan tá a máa ṣe. Ìyá tó bí Wunmi, ṣé ká sọ wípé ẹ ti rìn, ẹ ti jáde, ẹ ti rí ìrìn àjò Mohbad bó ṣe fẹ́ rí, lẹ ṣe ń jẹ́ kọ́mọ yín tètè máa gba ohun tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ẹ má bínú mi gbọ́n, mi ì dẹ̀ mọ ọ̀rọ̀ sọ bẹ́yẹn, ẹ foríjì mi. Because
ó dàbí ìgbà tó jẹ́ pé nínú gbogbo ìwádìí yín tẹ́ ẹ ṣe nínú ìrìn àjò yín wọ́n ti sọ fún yín pé ọmọ yìí o ìrìn àjò ẹ̀ bó ṣe máa da láyé tó kò ní pẹ́ púpọ̀ o ẹ ti wò pé gbogbo nǹkan tọ́mọ mi wá máa gbà lọ́wọ́ ẹ̀ Ọláwálé Sùláìmọ̀ mo kí yín bàbá mi gbogbo nǹkan tẹ́ bá máa gbà kó tètè gbà lọ́wọ́ ẹ̀ ṣé wá fẹ́ gbọ́ ilé tá a bá fi tọ́mọ èrè ló máa ń wo nítorí pé sísà Abímbọ́lá mo kí yín mà nítorí pé Mohbad tó bá jẹ́ pé bá a ṣe kọrin àjò ẹ̀ nìyẹn ìbẹ́lọ́hùn tẹ̀dá máa ń ní lórí ọmọ tá a bá gbọ́rú mẹ́sẹ̀gì bẹ́ẹ̀ ni wípé Olúwa mi ò fẹ́ kọ́mọ mi ti kékeré dopó kí la fẹ́ fi rẹ̀mí ẹ̀ padà màmá tó bá jẹ́ pé ẹ gbọ́rú mẹ́sẹ̀gì yìí tẹ́ ẹ wá rò pé kẹ́ ẹ gba ohun tẹ́ ẹ fẹ́ gbà yẹn ni ọmọ yín lẹ fi kó bá Wùnmí lẹ fi kó bá tẹ́ ẹ bá mọ̀ kẹ́ lọ mọ̀ iṣẹ́ wà fún yín láti ṣe lórí Wùnmí kò tún wá ń ṣe ìyá mi mo kí yín ẹ kalẹ́ mà sísà mi kò tún wá ń ṣerú ariwo tó ń ta lọ́wọ́lọ́wọ́ yìí ṣẹ́dẹ̀ mọ̀ pé ní ayé sìn bó o bá ṣe báyìí àrà ló dàbí mo tún ṣe báyìí everything is now fashion ọkọ ẹ kú ìyẹn ò ní ẹ má jẹ́ ń tàn yín bí Wùnmí alára bá fẹ́ wọlé ọkọ kan sìn ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ wàhálà ni olókùnrin yín tán ni kó ṣe tó lẹ́ẹ̀kan tó lè wo làbọ̀rọ̀ wá ṣe tó tòótọ́ ẹ máa máa ṣe tó Mohbad ò ní ìyá kò ní bàbá ẹ̀yin tó yẹ kẹ́ ẹ dúró nídúró ìyá fún tẹ́ ẹ bá gba Mohbad láàyè tó bá jẹ́ lóòótọ́ ọnú lẹ fi gba ni ọmọ yín fẹ́ lẹ bọ́ ọmọ yín fẹ́ irú ohun tó ṣẹlẹ̀ yẹ lè rí èmi ò mọ ìlú tẹ́ ti wá o mi ìdẹ̀rù pé mo ní ìdí ẹ̀ ó kàn ní ìdí láti ṣe ni but you yourself do not protect Mohbad sometimes you helping others why you do not even realize you helping yourself I didn't mean you've been part of that boy's life to help him ọmọ yín lè ràn lọ́wọ́ no matter where Wunmi goes. Not that, oh, she divorced her husband when her husband is not. Oh, no, we got divorced. Yeah, I got divorced with him because he's not sweet enough. He might say, what happened? Oh, yeah, my husband died. Yeah, it was. Then story began. Immediately she started the story. Someone will be like, oh, wow, really? Oh, ó mà ṣe o. Yorùbá irọ́ náà pa o. Ó mà ṣe o. Tọ́mọ wọn bá kúrò ń bẹ̀ tán. Wọ́n á kọ́kọ́ sọ fọ́mọ yẹn ni pé ó lọ́kọ àárọ̀ mo ṣaláìsí kí ló fà á gbogbo ohun tó ṣàlàyé sílẹ̀ kò burú. Ìyá tó bá jẹ́ ìyá dáadáa, àyà mẹ́tì aṣọ ẹ̀ kò yá ní jẹ́ kó dọ́gba, àyà tètè bọ́ síta. Bẹ́ẹ̀ ni ń tán ṣe nìyẹn. Àyà bọ́ síta. Tó bá ti bọ́ síta tán má dẹ̀ ti yà sọ fúrúyàn tó jẹ́ fún wọ́n má débi ire wọ́n á sọ fún wọn bí yẹn náà bá ti lọ àwa dúró ìyá Wùnmí ṣáyìí wà fún yín tẹ́ fẹ́ ṣe gbogbo ariwo tó ń pa yìí torí mo rí tẹ́ rìn lánàá bí ẹni tó fọ̀pá tilẹ̀ níbùjẹ ẹran lọ sí court torí àbí kan sọ pé ìlẹ̀ wọṣọ àǹkárá green lẹ́yìn wọn yìí àbọ̀nbọ̀ àjẹ́ fóníṣẹ́ I don't care mi sọ pé òun ló pa òun ní ẹgbàgbé ń pa èèyàn kan ló pa Ọlọ́run ló pa Mohbad èèyàn kọ́kọ́ tí Elédùmarè bá fún ọwọ́ sí ikú Mohbad kò sí ẹ̀dá kan tó lè pa ó wá ṣeéṣe Elédùmarè fẹ́ fi ṣe pàṣánà fún gbogbo ẹ̀yin aṣebi ni ó dẹ̀ fẹ́ fi tún nǹkan kan ṣe nínú ayé àpọ̀ èèyàn nítorí para ìtawà ń sọ bí pẹ̀lú bí mi ṣe gbọ́n tí mi ṣe nílàkàyè púpọ̀ yìí mo mọ̀ pé nínú àwọn àtàtàn tó I know some people will pick something that will be useful for them maybe I don't know. But by helping others, you helping yourself. You might not know. You just believe, well, this is an opportunity. I'll use it. Right? Nítorí pé ẹ ò rántí ikú. Mo ti gbogbo wa máa ń gbàgbé ni. We all forget about that. But you know what? That is something that we should be remember every second, every minute, because
máa sọ fáwọn èèyàn pé wàhálà tí tó bá dé àsàmàfù ẹlẹ́rú-mẹ́rú ẹ̀ ní kí sí nǹkan tá a fẹ́ ṣe sí. There is no bus stop. But you know why I'm happy to welcome him whenever he comes? Because my mind, my pure heart towards everybody around me. Ìyàwó mi. Ipa tí yín náà wà ńbẹ̀. Mohbad was surrounded by enemy. It's in the gathering of enemy. Inú ilé ò gbà, ìta ò gbà, ibi tó gbà ló ti lọ yẹn. Ismail or Khalid. None of you that want Mohbad around you. And the Lord took him. Even though the Lord doesn't want him that way, but the hands of people. Kí ni mo tiẹ̀ sọ? Tí kò bá pa Mohbad níbi tẹ́ ń bọ̀rọ̀ ẹ̀ lọ, ẹ̀sìn lẹ fẹ́ fi ṣe ọmọ tó ti ṣe dáadáa bẹ́ẹ̀ yẹn láyé ká gbọ́ pórí ọ̀tá ẹ̀ yìí ó ya wèrè. Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tẹ́gbọ́n ọmọ yẹn sọ ni. Ẹ jẹ́ kí n sọ fún yín, people do have mental disturb. Most of people do have mentally challenged. Wọ́n ya wèrè o. Especially once depression kick in, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Don't forget, Mohbad's dad told us that one day somebody told him that Mohbad always get his son and said that he was gonna, just there. That's a red flag. Tó bá ti ń ronú pé kò ń gbé ọmọ òun kò ń lọ sọ sómi, kí ló trigger, kí ló fà á? Ihun tó ń rí tí ò dẹ̀ lè kúrò nú ẹ̀. Maybe he's hooked. Ó ń rí nǹkan tó ń pressurize, tó ń bí nínú, tó ń fún ní wàhálà, kò dẹ̀ lè kúrò ńbẹ̀. A kàn wò pé oh God, okay, kóun tẹ̀ kúkú gbọ́ ọmọ yìí, kóun lọ ṣe, kóun dẹ̀ hand gbogbo nǹkan yẹn. A lọ jẹ́ tó bá parí táwọn àbọ̀síta. The list agbórúkọ. God bless you, Nabia. He was highly depressed. Yes! He was so depressed. Kí Mohbad tó kú, ikú ti pa already. It's like walking corpse. Because there's no rest of mind inside. When he got home, he got no rest of mind. When he's outside, there's no rest of mind. It's full of fear everywhere. Surrounded. Depressed is real. Thank you, Auntie. Thank you. It's real. And that is why we should all be careful. Okay? Why somebody will be outside, jumping up and down, singing the way he sang, trying to make people happy, but he is not happy. At the age of 27, the father is there, the mother is somewhere. And that is why I asked you, were you the biological parent to that boy? Because I don't know. Mi ò rí ibi kankan tẹ́ fi help ẹ. But owó wá délé ẹ fẹ́ jẹ, ẹ lè jẹ. Tẹ́ bá jẹ nú owó yẹn gan á pa yín lórí. Ìyá Mohbad ìjókòó tó jókòó bí arọ báyìí nẹ̀ síbẹ̀ yẹn. Ìjókòó ẹlẹ́yà nẹ̀ nínú ilé Wùnmí tó wà yẹn. Ó rí. Ẹ̀yọ́júmọ́ lè gbà máa rán ilé tì. Because ìwọ kọ́ ló lọ́mọ ọwọ́ Wùnmí. No, oko kìí jẹ́ bàbá tọmọ kó má náà la. Kì í ṣọmọ ẹ̀. Ìwọ ló fọmọ tí ẹ tọrọ fún wọn yẹn. Adétutù-Bísọ́lá, thank you, Auntie. Thank you for joining me. Ó ti fọmọ tí ẹ tọrọ. Àwọn tó kù ní kó wá lọ máa ṣe gbàjarè lélẹ́kọ́ lọ́hùn bẹ́ẹ̀ wò wọ́n. Àṣà àwọn tó kù náà lólógo, àṣẹ gbogbo àwọn ọmọ tiwa náà lólógo. Bọ̀ṣọ́rí Naim àbí Naim tẹ́gbé dání yẹn. Belongs to Wunmi, not you. What? Are you for real?
That's not your son. He's not your child. Oh, my grandma. Grandma. Hi, grandma. Bye, grandma. Bye, grandma. I'm going with my mom. Hello? Ẹ fẹ́ jogún, ẹ fẹ́ jogún. Ṣùgbọ́n ẹ ready láti ṣe wàhálà lórí ogún tẹ́ fẹ́ jẹ. Ẹ kàn believe pé kẹ́ kàn làbòyé. Kẹ́ làbòyé. Kẹ́dẹ̀ yẹ kẹ́yìn dẹ̀ ṣe pọ̀. Gbogbo ẹ̀yin abiyamọ. Ẹ̀kọ́ ta fẹ́ kọ́ lára àwọn èèyàn yìí pọ̀. Ẹ jẹ́ ká máa mú tiwa dání. Ká máa mú dání. Yes, there are a lot of lessons that we have to learn on Mohbad's issue. You see, all the noise, all the things that is going, oh, they poison him, Wunmi this, Wunmi that, Wunmi. Shit. Distraction. That will not let us see what we're supposed to see. That will not let us learn and pick the right thing that can be useful for all of us in this issue. But I'll listen and listen and listen. But the moment I read what Baba Mohbad, what that lady wrote with the interview of yesterday, I was so much disappointed in that man. Then who does that? And for Iya Mohbad, gbogbo wa ò ní ṣòfò ọmọ. Ẹ bá mi ṣàmì. A ní ṣòfò ọmọ. A ní sunkún lórí ọmọ. Oh yeah. Something about, I don't want to mention it. I think it's for her to explain when she comes and talk. So, she said a whole lot of things that was going on between them. So I just give my own advice that if these things are going on like this, I think what you should do is probably tell your mom, maybe you guys can get the elders, have a family meeting, and let them lay everything on the table. But I had to reconfirm, is it true Mohbad got a property? And she said yes, that he got a property in his name. The house, apart from that property, is there any other property again that is causing issues? She said no. That the other property is the one that's where they buried Mohbad initially. Yes, and that's with the dad. And I asked if the house they were staying is owned by Mohbad. She said no, that is rented. I think she said they moved in there April, this year. So, and I was like, Baba Mohbad. Baba Mohbad. Even though I apologize, I came outside and I apologize. You need better more. Oh, she Baba Dada. That your wife. That's so-called your wife. Yala Sholomi away green. I believe because they said that's your wife, Mohbad's stepmother. Why she was showing the picture of the house. This is IBERE. Let me tell you something. Go to Ilaje. Go and see people. Tán gbé inú ilé pákó lórí omi. Ibi tán gbé, ibẹ̀ náà ń gbọ̀nsẹ̀ sí, ibẹ̀ náà ti ń jẹun, ibẹ̀ náà ti ń ṣe Baba Mohbad. Ibi tó kọ́ fúnra ara yìí. Tó bá bímọ rárá ń kọ́ òní tó ṣe. Tí Mohbad bá ṣì wà lọ́mọ ọwọ́ òní tó ṣe. Ibi tó ń gbé dá, kò sí ohun tó ṣe ibi tó ń gbé, ó tún wá kọ́mọ tó jogún máa jogún. Nígbà tí Mohbad mọ̀ pé òun máa kú. Ó yà wò pé kọ́mọ tó jogún òun ò jẹ ọgbọ̀rún o. Kọ́mọ tó jogún òun ò jẹ ẹgbẹ̀rún. Ló fi kọ́kọ́ ẹ̀ tẹ́ ẹ̀. Baba Mohbad. Ó yẹ kẹ́ ẹ ṣe báyìí. Àwọn tó ní kó máa dáwó fún yín àbí káwọn tó ń gbé yín níjà, wọn ò bá yín sọ tọrọ. Wọn ò bá yín sọ èyí tó ń jò tọrọ.
all. Ẹ má bínú. Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe, iṣẹ́ tẹ́ ẹ ṣe, àsìkò tó yẹ kẹ́ ẹ jẹun ọmọ kọ́ lẹ fẹ́ máa jẹ. Téèyàn bá kánjú lábẹ́ ẹ̀gbóná, gbogbo ẹnu àbódànù ni. Ṣùgbọ́n bí tí ẹ ti ń ṣọ́ ohun tí ò yẹ kẹ́ ẹ ṣọ́, ẹ jẹ́ kó lè ara jà yín, ó lè ẹ̀mí tó wá bá yín jà. Ó mà ṣe o. Kábíyèsí Elédùmarè. Níbi tó yẹ kẹ́ ẹ ṣọ́, ibi tó yẹ kẹ́ ohun tó kòbó yín tó yẹ kó máa bọ òkòbó yín ò bọ́, ó lè ẹ̀mí jà yín. Ó lè ẹ̀mí jà yín. Kò dìgbà tó ẹ̀mí yín bá bọ̀, ẹ̀mí yín lẹ ti jẹ́ ó bọ̀ yẹn. Ẹ̀mí yín òun lẹ ti jẹ́ ó bọ̀ yẹn. Nítorí ara mi bí kò bá pa mí, màá fi ṣe orin dára fáyé. Ìyá lálábàárò mi, Olúwa lálábàárò mi. Ó ti dọ̀rọ̀ ẹ̀yin àtolúwa. Ẹ wá tún bẹ̀rẹ̀ sí ní pè bẹ́ẹ̀ ṣe mọ̀ wọ́n pè tẹ́lẹ̀. Ìgbà tó yẹ kẹ́ ẹ pè ńgbà tẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí ní pè, ṣó lè jí Mohbad? Kò lè jí fún yín mọ́. Wùnmí olóhùn àti yóò níjà, àmọ́ pé irọ́ ló pa. March, April, May, June, July, August. September kan ni Mohbad kú. Oṣù mẹ́fà ni Mohbad ṣì lò nílé tán ẹ̀ṣẹ̀ kó dé. And you were telling the world, òun ló ra lé. Wùnmí lóhùn kọ́ ló ra lé. And somebody came out and said, no, Mohbad rent the house from my aunt. My aunt, Baba Mohbad. Ó ra lé, ó ra mọ́tò, ó tún kọ́lé. Àsìkò tẹ́ fẹ́ jẹun ọmọ ò tí ì tó. Abẹ́rẹ́ kó sí ẹ̀kẹ́ máa jẹun ọmọ. Ṣé ẹ rò pé bẹ́ẹ̀ náà ṣe ń sọ pàkọ́ sẹ́yìn ni mo sìn kò jọ. Bàtẹ́sẹ̀ yìí ò tí ì jẹ́ kó ń bà lórí pẹ́ ń sáré kó máa wò ó. Ìyá nìyá Pàṣọ, ìyá mi Àdíjà tún Kúbúrà orí tó kẹ́ ọ̀run ẹ̀rín, rest in peace. Àwọn abiyamọ nìyẹn. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìyàwó Ànábì fúnra rẹ̀. We are so rest in peace. Ìyá ti wá nìyẹn. Àwọn abiyamọ tí wọ́n fi ń tọrọ abiyamọ. Ẹ mọ iye girlfriend Pàṣọ tó gbógun sí ìyá yìí. Ẹ mọ iye eléré tó dojú ogun kọ́. Nítorí kọ́mọ ẹ̀, nítorí pé kó ba lè sùn, nítorí ẹ̀ ni ò ṣe sùn. Ìgbà tó tàsìkò oorun ẹ̀ sìn, ẹ rí kó sùn rè. Baba Mohbad. Ó ti rẹ̀ yín gan, ara yín ò yá. Àwọn wo ló ń kí yín lẹ́yìn? Wọ́n ń tàn yín jẹ. Ẹ lè gbọ́rọ̀ gidi lẹ́nu mi mọ́ gbọ́rọ̀ burúkú lọ. Lórí property tí mo rí tẹ́ ń béèrè káàkiri yẹn. Kí lẹ fi kékeré yín ṣe, kí lẹ fọjọ́ ayé yín ṣe? Ọ̀run délé ní 50 something years. So, àwọn tó ju yìí lọ ṣì wà lẹ́nu tó ṣe 80 hours tó tún máa mú mọ́ra wọn. Iṣẹ́ kọ́ lówó. Baba Mohbad. Wọ́n lóṣù mẹ́fà. Torí ẹ sọ nínú statement yẹn nígbà kan tó interview yín pé ibi tó ń gbé tẹ́lẹ̀ ibẹ̀ dẹ̀ dá o, ibẹ̀ dẹ̀ ṣe o, kinní kan, igbá kan. Kí tinú gbénú kí tòde gbòdè ní ìfẹ́ sọ ohun tí fẹ́ sọ yìí tí bá sọ. Bóyá ẹ̀kan máa lọ sáré ṣákẹ́ má lọ ṣubú torí ọ̀rọ̀ tí ìdá ní fẹ́ sọ fún yín. Kò sí òbí tó ń jogún ọmọ lọ́jọ́ àìpẹ́. Mohbad is a young boy. He's a young child. Why are you fighting for the property? Property náà dà. Baba Mohbad. Ẹni bí tẹ́ sí Mohbad sí, ẹ ló rà fún yín kẹ́ fi kọ́ ṣọ́ọ̀ṣì. Ìyàwó ẹ̀ ní that is the property tó tún ní pé other than èyí tó forúkọ ọmọ ẹ̀ rà. Shame no dey catch shameless o. Ẹ dójú tìyàn.
ẹ dójú tọkùnrin ṣàtẹ̀rí ìyá Mohbad ẹni ìdójútì lòun ti ẹnu kò ní rò rí ó dàbí pé kò ní fámìlì gidi èyí méjèèjì náà dàbí pé rẹ̀ ní báyìí sọ̀rọ̀ bí ó dẹ̀ báyìí sọ̀rọ̀ ẹ̀gbọ́n nítorí pọ̀ nírú yín báyìí máa ń lágídí gan. nígbà tó mọ kó dénú ilé oṣù mẹ́fà náà sì pé inú ti bí yín gan ẹ ti bínú gan o alẹ́ tí wọ́n fẹ́ rí bínú sí báyìí mi ìmọ̀ràn tẹ́ fẹ́ bá bínú mọ́. Okay, so is that the only property that is causing issues? She said. I said, okay. So what about the money allegations that she said when he's sleeping that she transfers money from his account to the mom's account, and she was like, I think the sister picked up the phone and collected the phone and said, you know what, whenever he's ready, they can go to the bank, print out bank statements. At least if the money was transferred from Mohbad's account to the mom, to Mohbad's wife's mom's account. Ìyábọ̀, wọ́n ti gbé ẹrọjọ́ títí ọ̀rọ̀ tí ń pọ̀ ọmọ lọ́mọ lórí. So I said, okay, these are things that they need to sit down and sort out between them, because as far as I'm concerned, it's a family problem. It's not going to help in the case right now, because those are personal issues and those are just family property wahala issues that is going on and on. You know, so that's it. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn lẹ́nu Ìyábọ̀ Òjó. Ẹ má gbàgbé wípé orí Yorùbá newsmakers náà. Kókó gbẹlẹgbọ́ yìí o, ọ̀rọ̀ owó bàbá Mohbad wọ́n á lọ gbé àkáǹtì jáde. Alákọ̀ọ́kọ́, èmi ò mọ bó ṣe fẹ́ jẹ́, èmi ò mọ o, ṣùgbọ́n tó bá tí ìyàwó mi bá gbé àkáǹtì jáde, tẹ́ bá lọ ṣe investigation, tẹ́ verify, tẹ́ wá rí, tẹ́ wá ṣe àkáǹtì, ṣe bí Nàìjíríà lẹ́wà, tó bá pè ló ìbò Amẹ́ríkà nísìnyí àní kinní kan ò lè ṣe, tẹ́ wá tiẹ̀ wá mọ̀ okay, wọ́n wá lọ gbá àkáǹtì yẹn jáde, wọ́n á rí bí Mohbad ṣe transfer owó síbẹ̀, wọ́n á rí bí Wùnmí ṣe transfer owó síbẹ̀ látàkáǹtì Mohbad lọ sórí tiẹ̀, lọ sórí ọ̀rọ̀ yẹn. Okay, so what? Kí ló máa wá ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin family mi, tẹ́ bá wá mọ̀, tẹ́ bá rí owó yẹn, Bọ́lá Òkìkí mi, thank you so much sir, thank you ma. Kí ló máa ṣẹlẹ̀? Ṣé máa ní kán kówó yẹn fún yín, ẹ fẹ́ gbà yín àbí shame no dey catch shameless. Bàbá Mohbad, ìyá Mohbad, ẹ fọ̀rọ̀ yín lọ àwọn tó bá wà láyìíká yín. Ṣé rí ìjà òpònú lẹ ṣe ń jà nítorí pé ẹ nífẹ̀ẹ́ ọmọ yín, ẹ dẹ̀ ń ṣe òbí téèyàn fẹ́ fàwùkọ́ ṣe rí, mi rí nǹkan kan rí lára yín téèyàn fẹ́ fi kọ́gbọ́n ju pé àwọn mísírì yẹn káwa fi kọ́gbọ́n kírú ẹ̀ má ṣẹlẹ̀ nínú ayé wa, kó má ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ wa, kírú ẹ̀ má, ká má rí irú ẹ̀, ká má nípìn irú ẹ̀. Àríkọ́gbọ́n làwa ń fi ọ̀rọ̀ yín ṣe nítorí páwo àwọn oríṣi èèyàn lọ́lọ́run dá sílé ayé, ṣùgbọ́n rú ẹ̀yin èèyàn báyìí, èèyàn máa fi kẹ́kọ̀ọ́ ní pé Olúwa irú ẹ̀ gbọ́dọ̀ ṣe ní ó ṣẹlẹ̀ sí lágbájá, má jẹ́ ó ṣẹlẹ̀ sí ní Elédùmarè, òun ni. Now, Wùnmí, ìyàwó lọ́ọ̀dẹ ọkọ ẹ̀, má ṣe o. Ọlọ́run àárọ̀ ẹ̀ lọ́kàn, Ọlọ́run àmẹ́sẹ̀ jáde láyọ̀. Tí ẹ náà wà lára ẹ̀, bó ṣe ṣe sí ló ṣe bá. Kí náà ń pè lọ́kọ, kí náà ń pè láya ẹni. Nǹkan kan ni mo máa ń sọ fún àwọn obìnrin tó bá kọ ọkọ sílẹ̀ ní ọ̀nà ẹ̀gbẹ́, tàbí ọkùnrin tó bá ṣèkà fúnyàwó ẹ̀, máa ń wò pé ojú tẹ́ fi gùn léra yín lórí ń gbà yẹn ń wọlé fojú yẹn sí. Torí máa ń wò gbà tẹ́ pé you know what, tàwa bẹ̀rẹ̀ sí ní kọ́dù, tá à ń kọ́dù, tá à ń you know what, bá mi pẹ̀ ẹ̀yìn mi, apá mi ń dùn mí, ká ṣe gbogbo bẹ̀sìkẹ̀rẹ́ǹdẹ̀ yẹn ká tó wá kúrọ̀ba, gbogbo yẹn lèmi márùn.
má béèrè pé ń bulẹ̀ fi sí mo ti béèrè lọ́wọ́ ẹ̀ lánàá pé tó bá yẹ pé lóòótọ́ náà sọ pé òun fi nǹkan sóúnjẹ fọ́kọ ẹ̀ pé kó lè sùn oníyà ẹ ló máa jẹ èyí tó jù ó dẹ̀ sọ fún ẹ o ó ní ìwọ ló máa jìyà ẹ tó bá jẹ́ pé lóòótọ́ ló ń ṣe bẹ́ẹ̀ kò tí ì yá rárá torí mo ń bọ̀ wá Ọlọ́run ò tán ló kò yá lógún ọdún ìlàhí bàbá lókè o mo ń bọ̀ wá Ọlọ́run mi ìyá mi kábíyèsí ọmọbìnrin olókùn kéyìn mo ń bọ̀ wá Ọlọ́run ìyá lógún ọdún ni wùn mí gbogbo èyí tí gbogbo oníkálukú ń ṣe ìyàpamọ́ ni ó ń bọ̀ wá kò wọ nìkan níjọ́ tó máa rántí Mohbad tó máa ké tó máa tọrọ omi tóbi ò ní wá orí agbóná yìí òtútù àwọn ẹ̀gìgìgìgì wàá wọ̀ tún wàá wò sí òní rí ìbáyé ló máa mọ effect iṣẹ́ tó ṣe fún tó bá jẹ́ lóòótọ́ if you are tó bá wà lára wọn yes ṣùgbọ́n ò tí ì mọ yìí ṣé wá rí màmí yẹn màmí rẹ yẹn ò rí àwáyé kú òsì nílé ayé kò sẹ́ni tí ò ní rọrùn nílé dùn níyàn ìgbà yòówù ká lè lò ká tó lọ láyé yá ṣe púpọ̀ níbẹ̀ Olúwa kò sí àwáyé kú òsì Mohbad orí tó bá rò pé màmí máa pẹ́ fún ẹ tán bá lọ pẹ́ ìwọ nìkan ló lẹ́kún yẹn ìyẹn tó bá jẹ́ pé lóòótọ́ ló ń fún ní nǹkan ló ń fún lò yẹn tó dẹ̀ lọ kọrọba lọ gbádùn ó ti gbádùn kó tó débi ìgbádùn ṣé wàá fẹ́ jẹ́ kí n sọ tòótọ́ fún ẹ ẹ̀yin àgbààgbà tẹ́ bá wà níbi ẹjọ́ ẹja mi tí n bá parọ́ òkú ní kinní kan tẹ́ ẹ bá fipá gba nǹkan lọ́wọ́ òkú tí òkú kan bá kú tí òfinú fẹ́ dọ̀ fún ẹ ní nǹkan ní ẹ̀ kò sí bó ṣe mọ̀ ṣe tó máa gba nǹkan ẹ̀ lọ́wọ́ ẹ̀ tí n bá parọ́ ẹjọ́ mo fẹ́ kẹ́ ẹ já mi gbogbo ẹ̀yin onímọ̀ gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi tẹ́ wà mí tí ò bá ti finú fẹ́ dọ̀ àgàgà bí ilé ayé ò ṣe rọrùn for someone that do not have peace on everything he had worked for. Ó máa gbà gbogbo àwọn kan tó ń lálàá tó ń rí Mohbad wọ́n ló sọ wípé when my children turn to thank you mo dúpẹ́ ìyá mi pé when my children turn to 20 years they should hand over everything that girl everything that belongs to me that girl should release it. Mo ti fẹ́ lo 2 hours torí mo máa tún padà sórí show Mohbad láìpẹ́ between òun àtọ̀rẹ́ ẹ̀ kan. Wọ́n máa ń sọ kinní kan fún mi mo máa sọ fún yín wọ́n á ní mi ò mọ́ra mi mo ní mi ò lè mọ́ra mi o mi ò mọ́ra mi ò mọ́ra mi ì ríra mi I don't know tí n bá mọ́ra mi kí nìyẹn fẹ́ ṣe fún mi I don't know but lórí ọ̀rọ̀ rẹ tí mo fẹ́ sọ yìí ihun tí wọ́n ti ń sọ sí mi létí gbà níjọ́ tí Mohbad ti kú mo wá ti rí àwọn èèyàn méjì tán ní ilé ìyẹn mo ṣe wá wòra mi ń dájí ní aago 3 àbọ̀gbà tí mo jí tí mo gbọ́ kinní yẹn mo wò pé irú èèyàn gangan ni mí ní ìmàmọ́ra mi lóòótọ́ pọ̀ mi ò láìkí kí n máa sọ̀rọ̀ ṣe mọ̀ àwọn èèyàn tó máa bú ẹ èmi ò dé láìkí èèyàn bú mi o mi láìkí ẹ o mi láìkí disgrace ní iṣẹ́ ní ẹ̀sìn Olúwa ò dẹ̀ ní jẹ́ kí gbogbo wa ṣẹ̀sìn ṣùgbọ́n àìmọye message ni èèyàn máa ń rí téèyàn ò ní lè sọ nítorí society tàwa àwa Nàìjíríà nǹkan tá a fi ń ṣera wa pọ̀ because when you say it out people will see you as a liar they will see you they will call you names ṣé dẹ̀ mọ̀ pé ẹni tí ò bá fẹ́ ìbínú
àbí tí ní ò bá gbọ́sìn wàá kàn dákẹ́ náà ni pé kò kàn mí wàá dẹ̀ máa gbàdúrà àǹtí ẹ̀. náà Wùnmí mo yà sórí ẹ̀ ní Wùnmí jẹ́ ń dó ẹ létí ọ̀rọ̀ àjogún ifá èyí tó ní kóhun máa kú mọ́ o ẹni tó lógún òun dà ẹni kan ṣàlàyé fáyé ká gbọ́ o. Mohbad tó wà ní gbogbo nǹkan tí gbogbo yín ń fà yìí níbo ló wà? Ikú àìtọ́jọ́ ló fi pa Mohbad. Wò ó torí mọ́mí ẹ lè má sọ fún ẹ nítorí pé ó dà pé bóyá àwọn ni kó planner lórí pé kò inherit nǹkan lọ́wọ́ ọkọ ẹ̀. Let me tell you something. You see that property that the man is asking for. Oko joko lọ. Ojú awẹ́ torí yẹn ó fẹ́ jura wọn lọ. Wùnmí, àwa ìyá orí afẹ́fẹ́ àwa ń sọ fún ẹ pé tó bá di bí ológun tó bá ti ń kọjú sí ẹ kó ta tó bá ti ń kọ̀yìn sí ẹ kó ta tó bá ti kù wọ nìkan ẹ bá mi pín fídíò yìí níbi tó dé yìí kérò ara ẹ pa sórí tí bàbá yẹn ń béèrè lọ́wọ́ ẹ̀yìn sórí pé ọmọ ẹ kú gbìràn ohun tó ti ń béèrè ohun tó ń sọ ló tún sọ yẹn fi gbogbo nǹkan yẹn lẹ̀ fún bàbá yẹn. Ìyẹ́ á sáré ẹsẹ̀ àgùn àgbà ni wọ́n àgbà ju àgbà lọ o. Ibi tí bàbá ṣe kí náà ti ń pè tó máa gùn báyìí báwo lẹ́yìn àgbà ṣe máa ń pòwe yẹn tí ìwọ ọmọdé bá gun bẹ̀ pẹ̀lú igi tó tún gòkè àjà ó ò lè rí ohun kágbà yẹn rí bẹ́ẹ̀ ni mo sọ. Ogún tó ń béèrè yẹn tó bá wo ọjọ́ orí ẹ̀ at the age of 24 years wàá rí i pé tó bá fi ẹ̀sọ̀ pẹ̀lẹ́ jíjó pẹ̀lẹ́ ó máa jíjó yẹn tó máa níyì tó dẹ̀ ní ṣubú. Tí o bá fi ọgbọ́n orí ṣe tó o tètè yọ̀ǹda nǹkan wọn fún wọn kó o filẹ̀ fún wọn ṣé o wá rí ìyá tó jókòó tiẹ̀ ẹyẹ tó fẹnu tu kókó ọwọ́ epo ìyá Mohbad ọwọ́ epo ìwọ mo mọ̀ yí pé níbi tó wà yẹn o mọ orú ọgbọ́n tó fi ń bá lò nítorí ó bà kí ẹ ọkùnrin ó dúró báyìí bí ọmọ ogun gbàlà ń tẹ́ jẹlẹ wa tó rọ́mọ ẹ̀ tó máa ṣe fún kò sí láyé mọ́ ó dẹ̀ ti wò pé wọ́n ní next person tóun lè rí nǹkan lọ́wọ́ ẹ̀ so mi ò rí nírè ẹni tó ń mú ọ̀nà ọmọ ẹ̀ mo rí nírè ẹni tó jókòó fún un tó fẹ́ jẹ yes and ṣó wá fẹ́ gbọ́ bàbá yẹn ò ní wojú ṣe for the fact pọ́ ọmọ ẹ̀ ò tiẹ̀ tún wá sí láyé mọ́ tọ́mọ ẹ̀ bá wà láyé ó yìí lè máa bá yín fà kó máa fi kanra mọ́ ọmọ ẹ̀ ò sí láyé mọ́ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ èmi ni mo párọ́ fún ẹ kíde ẹ yé ààrẹ báyìí tó pàṣẹ jẹ́ má dẹ̀ mọ̀ parẹ́ o ẹ má bínú o ọwọ́ mi rè bá o gbàgbé bó ṣe ṣẹlẹ̀ ó tètè gbé tó ń pariwo yẹn lẹ̀ fún wọn kó jẹ́ kí bàbá Mohbad jogún ọmọ ẹ̀ kí gbogbo ayé lè rí kó fẹ́ jogún ìyàwó bàbá Mohbad tí wọ́n fẹ́ jogún kó tètè jùlẹ̀ fún wọn ẹ̀tọ́ tí ìyá Mohbad gan bá fẹ́ gbà torí ọgbọ́n lòun fi ń ṣe tiẹ̀ má jẹ́ pé torí mi ò rẹ́ni tí ọmọ ẹ̀ máa kú tí ò ní béèrè ikú tó pọ̀ ọmọ ẹ̀ tó máa jókòó tó máa fọwọ́ ra ìyàwó ọmọ lára ródó kò make sense tí ìyá ò bá sọ fún ẹ pé ohun tí bàbá yẹn ń kígbe látìgbà tọmọ ẹ̀ ti kú yẹn kẹ níròrí kẹ fọpọlọ yín gbé pé ihun tí bàbá yẹn ní lọ́kàn ó ju ohun tó ṣẹlẹ̀ sí lọ ara apá ìjà yìí náà tẹni bàbá yìí ń jà kọmọ ẹ̀ tó kú kí wọ́n fúnra rẹ̀ má joyè orogún ológun fọkànbalẹ̀ torí pé olè ní gbogbo yín kò sẹ́ni tó nífẹ̀ẹ́ Mohbad nínú yín
àti wọ́n tó pẹ́rẹ́ níyàwó àtàwọn méjèèjì tán bí àti ìyá ẹ̀ gan-an tó lóun ìṣiṣẹ́ ọlọ́pàá sórí gbogbo ọ̀nà yòókù tẹ́ gbà tẹ́ bá mọ̀ nípa ẹ̀ ọlọ́run á bí yín ọlọ́run ọba kì í lé ni kó tó mú ni tẹ́ bá mọ̀ nípa ikú Mohbad gbogbo ẹni tó bá mọ̀ nípa ikú Mohbad ìrìn àjò yín ò pẹ́ ẹ máa lọ bá kò pẹ́ títí aláboyún ni oṣù 9 òǹkà sì kẹwàá ni kí la wá ń sọ pa ẹ̀ kí là ń bá ká kò yé yín tó bá mọ̀ tó bá ihun tó ń béèrè lọ́wọ́ ẹ̀ yẹn hand over ẹ̀ fún bàbá yẹn bàbá ti gbà pé òun ò ní kú mọ́ ẹ jẹ́ kó jogún ọmọ ẹ̀ ẹ gbé nǹkan ẹ̀ fún ihun tó dùn bàbá Mohbad jù ní property ìyá Mohbad kẹ̀ òun fi ọgbọ́n ṣe bó ṣe máa róúnjẹ tó máa jẹ títí dalẹ́ oúnjẹ tí ò lè bà dalẹ́ nítorí pé gbogbo owó afẹ́fẹ́ yẹn kò síbi tó ń lọ Mohbad máa tọwọ́ bọ owó ẹ̀ máa ná síbi tó fẹ́ bẹ́ẹ̀ ni mo sọ fún yín because ohun tó fẹ́ ṣe fún yín lójú ayé yín pẹ̀lú pé ẹ jà fún ẹ lójú inú ẹ dẹ̀ lẹ́nu ẹ lẹ́sẹ̀ láti fi tọ̀ àwọn àgbà lọ pé ẹ gbà mí lórí ọmọ yìí ẹ gbà mí ìgbà tẹ́yìn wà bí èjì Mohbad àwọn nǹkan kan wo lẹ ti ṣe nínú tí Mohbad ṣe tẹ́ ẹ fi wá nímọ̀ pọ́mọ tó ń ṣe irú eléyìí jẹ́ ń tètè mẹ́sẹ̀ mi síta ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ ìyá ọmọ tó ní wọ́n sọ orú ọmọ tó jẹ́ fún un ṣùgbọ́n wọn ráyè màmá ti ta róbó lọ oníkàpí mi jọ̀wọ́ wọlé òní náà fi mi jọ̀wọ́ màmá ti lọ dáná píẹ̀ síbòmí ìyẹn no nice gbogbo àwa ìyá gbogbo àwa bàbá mi ní kí ọkùnrin má kọ obìnrin mi dẹ̀ ní kí obìnrin má kọ ọkùnrin nítorí pé mo jẹ́ ọmọ tó ti experience irú ẹ̀ rí gbogbo ìgbà tẹ́ bá ti fẹ́ kọ ìyàwó yín sílẹ̀ ẹ jẹ́ kán mú ọmọ wọn lọ ṣùgbọ́n tó bá jẹ́ obìnrin oníradàradà tó jẹ́ pé ó ń gbórí ọkọ̀ fakọ̀ toró yìí ní kéèsì kan náà tí mo fẹ́ mú wá obìnrin tó gbórí ọkọ̀ fakọ̀ ni o tó ń gbórí ọkọ̀ fakọ̀ tí òdì lẹ́kọ̀ọ́ rí tọ́mọ fẹ́ kọ́ mi ò ní bá yín wípé kẹ má gbọ́mọ yín lọ́wọ́ ẹ̀ ṣùgbọ́n ẹ má ṣaláì ní kó máa rí ọmọ ẹ̀ ẹ jẹ́ kó máa rí ààyè ìyá ọ̀tọ̀ ààyè bàbá ọ̀tọ̀ ojúṣe bàbá nínú ayé ọmọ ó dúró déédéé ojúṣe ìyá ọ̀tọ̀ ni ọkùnrin ló lè tọ́ ọkùnrin sínú mi dẹ̀ dùn pé bàbá Mohbad tọ́ Mohbad ṣùgbọ́n wọ́n fi àìfi gbogbo ara wọn fi ọgbọ́n orí àti àgbà tó lè tólé wọn fi ṣe ìrìn àjò wọn fi bá Mohbad rìn ohun tí ò yẹ kán bínú sí náà bínú sí bọ̀tí ibi tọ́rọ̀ wọn já sí kò tẹ́ mi lọ́rùn gẹ́gẹ́ bí abiyamọ kò tẹ́ mi lọ́rùn kò dẹ̀ ń ṣe ohun tí mo nífẹ̀ẹ́ sí Olúwa rọ̀ gbogbo wa lọ́kàn màálù kú wà láàbọ̀bẹ̀ Mohbad kú wàhálà bá gbogbo ayé ọ̀pọ̀ abiyamọ ní ò lè sùn ní ò lè wo oníkálukú gbádùn ara ẹ̀ ṣáwàlà bí Mohbad ṣáwàlà mọ́ ṣùgbọ́n gbogbo àwa àyà ọlọ́mọ plenty báyìí àwa la bí Mohbad ọmọ tiwa ni yes tó dẹ̀ jẹ́ pé àwọn tó kù nǹkan kan ò ní ṣe nìkan kan nù wọn á ṣe Elédùmarè nǹkan ò ní ṣe nìkan kan àní gbọ́mọ sí mọ́ àní gbọ́mọ gbẹ̀ mọ́ á ṣe ṣùgbọ́n gbogbo àwọn tó bá lọ́wọ́ náà kò Mohbad ẹni lọ free ewé orí omi ò kí ń sinmi ẹni nísinmi o tí Mohbad máa fi pè yín sọ́dọ̀ ẹni sinmi àwọn bàbá mi àti ìyá mi kan náà àwọn náà máa ń sọ àwọn àgbà yẹn náà máa ń sọ wọn lẹ́ni tó pa agúnugún òkè ń pọ́jọ́ ìyẹn tó bá pàkàlà àmàgùngàn ò lè pé ṣùgbọ́n ẹ̀yin dẹ̀ máa ti sọ sí pé ìyẹn àkàlà ìyẹn gún á tó yé yín Mohbad nìkan lẹ ránṣẹ́ àwọn ẹ̀ka yín ló kọ́kọ́ máa rìnrìn àjò lójú ní káyìn gangan tó tẹ̀lé wọn nítorí pé ẹ ti lọ fi ọwọ́ kan
ẹni àìnà aṣẹ̀málù ni Mohbad aṣẹ̀málù ni o ẹ ti lọ lugi eléèmọ̀ Wúnmi wọn gbọ́dọ̀ máa pèèyàn lólè kó máa gbọ́mọ ẹran jó tí màmá ẹ ò bá tí ì sí ní position tí wọ́n lè bẹ̀ sọ̀rọ̀ pé you know what nǹkan Mohbad tó bá wà lọ́wọ́ mi mo hand over fáwọn òbí ẹ̀ ìwọ bá rẹ sọ̀rọ̀ kó jẹ́ kán ohun kan tó bá wà lọ́wọ́ kó I don't know why he's angry why won't he angry torí ẹ jojú mẹ́ran lé yín gbogbo agbára yòówù kẹ́ni agbára tí mọ́mí fi ń kọ̀ǹtrólù dáàdì yẹn ẹ fi kọ̀ǹtrólù Mohbad wá ti rìnrìn àjò báyìí gbogbo yín kò fi òun fóní o bàbá ẹ lóun fẹ́ jogún ẹ jẹ́ jogún òun ló lọ́mọ ẹ filẹ̀ kẹjẹ́ kó gun omi tí Mohbad tí Naim àbí kí ni orúkọ ọmọ Liam tó bá dàgbà ẹ lè rí tán pa fún pé kò burú ìwọ ìtàn tẹ́tẹ́ yìí máa pa fún Liam pọ̀ tọ́rọ máa bí ẹlẹ́rìí pé what's the cause of the death ti bàbá òun nǹkan tó fẹ́ sọ ṣùgbọ́n máa ró lọ́kàn ẹ̀ tó bá mọ̀ nípa kú Mohbad tó mọ̀ nípa kú bàbá ẹ̀ á máa já inú jẹ òní lè sọ ṣùgbọ́n bẹ́ẹ̀ tó bá máa jáde lẹ́nu ẹ̀ báyìí kò ní ṣe kó ṣùgbọ́n pending the time tí àbá Mohbad bá náà fẹ́ jogún ẹ ẹgbẹ́ nǹkan fún ní nǹkan ẹgbẹ́ nǹkan fún wọn ẹyàn jẹ́ àwọn náà ni bí wọ́n ṣe nífẹ̀ẹ́ ọmọ wọn sí nìyẹn ẹ̀bùn tó ní kálukú ń sọ onígbà ń sọ aláwo ń sọ oníkókó bàbá àsásùn ń sọ àmọ́ pé ò tọ́jú ọkọ ẹ̀ tó àmọ́ pé ò ṣe kárí èyí táwa rí gẹ́gẹ́ bí obìnrin làwa ń sọ torí gbéwúrẹ́ ẹni gan bá fọrùn kọ́lẹ̀ àṣáájú ẹ̀ dépòdépò pé odindi ènìyàn olólùfẹ́ tájọ́ ń ṣe kì í bọ̀yọ̀ tá à ń fẹnu kẹnu tá à ń fẹ̀gbẹ́ kẹgbẹ́ tá à ń fìdí lòdì téèyàn máa wá ṣe ájú ẹ̀ bó ṣe yẹ kó ṣe ìyẹn ni gbogbo ayé fi kọ́kọ́rọ́ tó ẹ̀ sọ kí gbogbo àwọn nǹkan tó ń jáde tó máa jáde. In another hand tó tètè fáwọn èèyàn ní ọ̀jì pé ẹ̀rẹ́ ni pé tẹ̀bárẹ́ ṣe bàbá Mohbad máa cover ẹni is it gonna cover you for being put Mohbad into sleep all the time? I don't think it should cover you for that if truly you're doing that with Mohbad just because you want to have affairs with other men or whoever, right? I don't think it's going to cover you for that. No, because even though he did not act when he's supposed to, I don't think when things turn out this way, he will just be quiet and not telling the world what he knows about that. Even though it's late, it could make sense to me. The way Tom sọ yìí kò mọ ọpọlọ dání bí ẹni tí ò lọ́pọlọ bí ẹni tí ò ní làákàyè ni, you know. But I must tell you, it's a pity that Mohbad lives in the society and the community that there is no love. He was surrounded by enemy, both in and out. But my plea to Nigerian government, I know autopsy is not something that is fast. Autopsy is not something that they bring out, even though in America, sometimes when we watch crime or scene or something, it takes time, right? But if there is something they can do, I know, sometimes when the autopsy was still going on, they will still want to do some more investigation on the dead body. But I mean, after the autopsy, I don't know what is. Like IYAWO just said yesterday or the first day that they were going to Ikeja, and they went to the Ikeja. They said they can't release the one they have. Only they have to wait for the second one, the pathologist or something, before they can release the autopsy. And here
Baba Mohbad said, Baba Mohbad said here that what takes time, why are they taking too much time to bring out? Okay, hold on. Okay, here Baba Mohbad said, the autopsy is taking too long. I didn't know it will be delayed like this. The police should take the parts they need in him and release the body for burial. Baba Mohbad, hello, be quiet, shut up. Shut up. Hello, gbogbo ẹnu yín sọ̀hún. If people don't come out and scream and shout, you think they will exhume the body of your son? You now hurrying the police to do. Ṣé police ló ń ṣe autopsy ni? Ṣáwọn náà ń ṣe autopsy? Even though we fear those police, we don't even know, because only thing we know is that right now, this is so with this, they might not lie. I don't think they can lie. I don't think they can. Well, I don't know. I can't tell. I don't trust them. That's Nigerian for you. They can do anything. But are you kidding me? Ṣáyìn ronú wípé fẹ́ ṣe autopsy yẹn fọ́mọ yín. Nígbà tẹ́ sáré gbòkú ẹ̀ lọ tẹ́lẹ̀ fẹ́ rí. Ẹ sáré lọ jù sí kòtò. Wọ́n tún bá yín ṣe lọ́rùn. Àṣírí máa tú. Tí Wùnmí bá mọ̀ ń pa ẹ̀, àṣírí á tú. Ẹ kọ nǹkan tí mò ń sọ yìí sílẹ̀. Tó bá máa bí ọmọ pẹ̀lú bó ṣe lọ bí fẹ́lòmíì yẹn, tó máa bí ọmọ. Mohbad atara ẹ̀ jáde. Ìgbà yẹn lè máa wá mọ̀ ìpè Ọlọ́run wà. Torí ẹ ti ṣe lọ́rùn. Wọ́n dẹ̀ fẹ́ ṣípò sí ẹ̀, Wùnmí ní kán má ṣípò sí ẹ̀. Àṣírí yín ò lè má tú gbogbo ẹ̀yin tẹ́ bá lọ́wọ́ inú ikú Mohbad. But for you, Baba Mohbad, to be telling the police to hurry, that if you know, did you ever thought about that before you throw your son away? Mo pẹ́ lọ sòkú ẹ̀ nù ni. Nígbà tó mọ́ kú lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́lẹ̀ fẹ́ rí ẹ fẹ́ máa wò. Ẹ fẹ́ máa wò. Ẹ wá ń kọ́ wọn lójú. Ẹ ń kọ́ wọn lójú. Ọ̀rọ̀ sí lẹ́nu yìí ó lé yín. Ọ̀rọ̀ òdùn lẹ́nu yín. Ṣé ni kẹ́ ṣọ́ọ̀ṣì? Autopsy mo Google ẹ̀ mo kàn bí báyìí ni. It takes good 90 days. Good 90 days. Depends. And the DNA is a must to be done. Everyone is requesting for it all over the world. I am from Ikere, Ekiti. We don't accept bastard in our family, and they cannot do it in my absence. Baba Mohbad. Kábíyèsí o, Ojúròmí, ọmọ ẹkúnkún bí, ọmọ arọ́tíwẹ̀ bí òjò, òjò ń pẹ̀tù, ọmọ olówó òdùrọ̀ ọmọ ajífẹ́gbé ṣeré ọmọ òwò àrìmọ́tà yìí. Ọmọ òyìnbó nínú tó mu tí kù fà rẹ̀ ń gbòye mọ ẹtu ọrún ẹrẹ o. Kàrímù Ṣọlá ọmọ Ojúròmí. Ẹgbẹ́ yìí Yorùbá, ẹ jẹ́ kí n kọ́ wa ní nǹkan kan lénìí. Alámọ̀ padà sẹ́sẹ̀ àárọ̀ wa ni. Baba Mohbad lẹ́nu pa àwọn gbọmọ àlè lé àwọn campaign after election. DNA là ń sọ. Àwọn èèyàn kan ò tiẹ̀ gbà pa ní DNA lẹ̀ Yorùbá. A ní DNA, a ní protection. Baba Mohbad, ìwọ tó ti yẹ kó o mọ kókó ọmọ ẹ kíjọba tó dáwọ́lé. Shit. TANI. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń fọ́n rere gbogbo àgbáyé tí gbogbo àgbá ńlá ayé ò bá sọ fún yín, ṣojú ń bá yín jà, ojú dùn yín.
nítorí pé àwọn èèyàn fọn rere wọ́n gbẹnu síta ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń rí ohun tó yẹ kẹ́ ohun tó yẹ àní ohun tó yẹ kẹ́ rí ohun tó yẹ kókò bó yín bọ ẹ bọ́ láti bẹ̀rẹ̀ torí ohun tẹ́ ẹ fẹ́ jẹ kò jẹ́ kẹ́ gbọ́n torí the whole world are requesting for it ṣùgbọ́n tó bá jẹ́ pé Mohbad ń ṣe nǹkan tó fẹ́ tí Wùnmí ń ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ tó kówó fún yín ẹ ní request fún it's a pity pé Mohbad tara ẹ̀yìn ọ̀tá ẹ̀ wáyé Ìkẹrẹ́ Èkìtì lẹ ti wá so what ẹ̀yin ará Ìkẹrẹ́ Èkìtì mo dẹ̀ mọ̀ àwọn Èkìtì torí mo ti ṣeré Èkìtì rí o wọ́n kàn ní psycho ni o ṣùgbọ́n wọ́n máa ń da wọ́n dẹ̀ ní ọgbọ́n wọ́n gbọ́n kú bọ́ bàbá Mohbad DNA yes gbogbo wa la pariwo èmi ò bá wọn sọ o but mo sọ pé tán bá request fún kó lọ ṣe yes of course because àwọn èèyàn kì í ṣàfọ́jú kó ṣe DNA kò ń pọ́n pààyàn bẹ́ẹ̀ náà yes it's just a sample I mean tó bá jẹ́ òun ni tí ó bá dẹ̀ ń ṣe òun ṣé ohun tó ń bà wọ́n náà lẹ́rù ni pé kán má gba gbogbo dúkìá òfò ọjọ́ kejì ọjà ẹni tó ṣiṣẹ́ dúkìá yẹn bò ló wà wàhálà ní gbogbo yín bára yín ṣe wàhálà ní kóra yín sí olè níyín ẹni ibi níyín ẹ ń ṣe lólùfẹ́ Mohbad but láti bo ló ti bẹ̀rẹ̀ from the parent bàbá Mohbad wọ́n tó ṣe DNA yìí fúnra yín lè ṣe DNA bàbá mi ìjọ ẹ bá ti bímọ báyìí ni ó máa mọ̀ ní tó bá jẹ́ òun lòun lọmọ yẹn àbó nǹkan ẹ̀yin ọkùnrin ẹ̀yà lọmọ bẹ ṣe fẹ́ múra síra yín ilẹ̀ Yorùbá ní nǹkan Yorùbá agbedání gbogbo nǹkan ló wà nílẹ̀ Yorùbá ó kù díẹ̀ máa mú àwọn nǹkan ìyanu kan wá fún yín ẹ̀yin tẹ́ bìlíìfù pé Yorùbá wà ó agbára dẹ̀ wà nílẹ̀ Yorùbá DNA wà nílẹ̀ Yorùbá dáadáa protection dẹ̀ wà ilé tán kì bá ń gbọ́mọ àlè wọ̀ ẹ rí gbogbo àwọn àṣà burúkú tá a dá láyé àtijọ́ ilé àwọn àgbòdèrè bó o bá bímọ àlè tó gbé débẹ̀ nígbà tó bá tẹ̀tí kọ́kọ́ gbàlejò àlejò tó máa rí tó lókunlẹ̀ máa wọlé wá bá ẹ ó máa kárúgúdù tiẹ̀ ó máa dúró ni òun àtọmọ máa jí ló máa wà lẹ́gbẹ̀ẹ́ ọmọ jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ kò sí nǹkan tó wá ṣe fún ó máa bí ó bá ti ń ṣọmọ inú ilé yẹn tó jára ẹ̀ ni tó jọmọ tiẹ̀ ni ó máa kàn yí kó máa wọ́k lára ẹ̀ báyìí ni ó lọ tiẹ̀ nìyẹn tí ò bá ṣe tiẹ̀ ni á dẹ̀ ya sàmì sí lára ó máa padà bí tó ti wà yẹn òun ṣe tó wọ́n ń pè yẹn lápáyàn ṣùgbọ́n Ìkẹrẹ́ tá ló ní kẹ́ máa sọ sórí Ìkẹrẹ́ Èkìtì lẹ kí ló kàn wá pẹ̀lú ẹ wá láti Ìkẹrẹ́ Èkìtì ẹ wá láti Ìkẹrẹ́ Èkìtì ọ̀rọ̀ yín ò wúyàn lórí ẹ jẹ́ wá bí lọ jókòó sí people are requesting for it yeah we don't take bastard child nígbà yìí láàárọ̀ yìí tó bá sọ sí yín létí ṣáà yìí mọ̀ pé bastard child wà níbì kan. Okay. It will be a thing of pride for me if Liam turned out to be Mohbad's son because that is the only child he left behind. It is good we know the truth now because of the future. I don't want the dad to blame me that, Daddy, why did you accept the boy without proper verification? So DNA is very necessary. A lot of people are seeing him in their dreams because he has not been buried properly. He needs to be buried as soon as possible. Hello, gbà won't be tán gbé sí. Hello, gbà bí tán gbé sí. Oh, okay, Mohbad family did not do well at all. Seriously, they failed him in so. Let me tell you something. When we're talking about family, that is right. Compound, what do I call it? Let's use the right word. The parents failed him. I said this. Yàrá tí ò nílẹ̀kùn lásán wí sáwọ̀.
His mother and his father failed him. Yes. And that is what gives chance to all these people to do whatever they do to harm this boy and took his life. Yes. You know what? I'm surprised that a father that just threw his son away just because, oh, I'm too old. I cannot be seeing my son. I cannot be seeing. Now they assume your body, the body of your son, and you want to hurry them to bring him back to lay him to rest. People will be saying him a lot because they still have a lot to tell people about you particular. And that's why he sent someone to you that is upset, really upset, angry with you. Because you failed him. You failed him in many ways. Kate Ruben, good evening, ma. Good evening. Good evening, sir. Good evening, ma. Good evening. Oh, thank you. You failed your son. Forget about that woman. If you really love your son, everything that you've said yesterday, I've been hearing that, but for the father, you said it with your mouth. That gave me audacity to insult you, mom. You're not a good father. You left your son for death. You hand over your son to wicked, evil people. I hate you. And I'm not sorry about that. Yes. This is the child that millions of people will benefit from him. Your carelessness and negligence, you threw him away. I hate you. Yes, I hate you. You asking for property. Are you for real? Asking for property. Property that you suppose that Mohbad's supposed to inherit from you. Now you're fighting for that. You can't hurry anybody to do anything first. You have to wait. Mohbad still got a lot of messages to tell people. And I know probably he's going to reveal something about you too. Because you're a failure. You are not a strong man. You do not act like a father. You failed your son. You see, many people will say, oh, he buy clothes for him. He sent him to... Forget about all that nonsense. That is his duty. If he doesn't do it, who else would do it? Because he's trying to protect his name and his image. And Mohbad built your name. Mohbad pronounced your name to the world. Mohbad reveal your name to the world. Mohbad made the world known to you by becoming a famous, a popular, a child to the world. But for all those failure, the wicked soul that killed Mohbad, none of you will escape death very, very soon. The rapture of the Lord will come over you. Lágbára Elédùmarè. Now you know that you want to go and bury him. Now you know. When you first threw him away
and they bent his neck, they broke his neck. They rubbish his death. They do not respect his body. The boy have no respect. Nobody have respect for him when he was alive. After his death, you guys do not respect him. Ẹ má jẹ́ kí n jíṣẹ́ tí mi fẹ́ jẹ́ o. Ẹ bá jíṣẹ́ tí mi fẹ́ jẹ́, ẹ mọ̀ pé Ọlọ́run ń bẹ èèyàn dẹ̀ tún wà. Bàbá ló máa ń dúró fún ọmọ. Òbí ló máa ń dúró fún ọmọ. A ò sọ ti ìyá tó ti ta Canada ara lọ, tó ti bá sí ara lọ. Kí tún ní tiwọ bàbá tó ló dúró rán léwe, rán lọ léwe. Gbogbo ìyẹn àti ẹ̀mọ̀ pé léyìí wà nílẹ̀. I don't like you anyway. Because just forget about it. I'm going to end this show. I can't say nothing anymore. For all of us, yes, they do. They're not. They're not. They're not a good parent. They're not. I want to say something. And I'll remember when I was in primary school, why they would call parent association meeting. My mother would be like, I'll come and meet. My father would be like, okay. See. Before I know, my father is there. Baba mi àti dé. Àjàní ọ̀ràn èrè o. Mo lè parọ́ kan fún yín pé kì í ṣe bí bàbá náà ni mi ò rí mọ́ yìí. Ṣùgbọ́n tó ṣe fún mi ni mò ń sọ. Ibi tó bá yẹ ká ti bá ọgbọ́n, bàbá bó mú nǹkan bẹ̀, ìṣe ni ká fún. Ìyàwó tí bàbá Mohbad kankan gbé sábẹ́ kò ń ṣèyàn rẹ̀. Ṣùgbọ́n ta la rí bá wí bí kì í ṣẹni tó fọmọ fọ́kọ lóòrùn tí ò jẹ́ kílẹ̀ mọ́. Bàbá Mohbad kò bá dákẹ́ ṣọ́ọ̀ṣì ẹnu yín. Ẹ yé bọ́ síta sọ̀rọ̀ mọ́. Ọ̀rọ̀ sílẹ̀nu yóò léyìn. Ọ̀rọ̀ sílẹ̀nu yín. Kẹ́yàgbẹ́nu yín dákẹ́. Kẹ́ dákẹ́ nu yín. Wùnmí àti ẹ̀yin àti ìyàwó yín, kí ni ìyàtọ̀? Kò sí ìyàtọ̀ láàrin gbogbo yín. Nǹkan kan náà ni. Because tí kú lé ò pa ni tòde ò lè rí nípa. Ara ipa wípé wọn ẹ ò rẹ́ tó dẹ̀ mọ̀ pé ìyá Mohbad gba gbogbo nǹkan fún ìyá ọmọ. Òun ni Mohbad ṣe dákẹ́. Náà ṣe pé ìyá Mohbad náà ṣe pé ẹ̀yin tó wọ́n ti mọ̀ pàtẹ́ rẹ̀. Àti òkú tí àbá ìbádé ń sìn. Ìyá Mohbad ló wá pa. Iná ló máa pe. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá ro gbogbo nǹkan. Kẹ wá rò pé ọmọ tuntun lòun fẹ́ tún èmi àti ìyá ẹ̀ gbé yìí. Pé àrídùnnú nìyí Ọlọ́run kẹ wá bọ́ síta. Wá àdúpẹ́ lọ́wọ́ ẹ ṣé gan. Ọmọ tó yẹ kó máa múnú wa dùn, kó máa dá wa lára yá, kó máa ṣe dáadáa fún wa, ká máa gbóhùn ẹ̀, ká máa tàka súfè. Kírú mi náà wá kí wá múrò kí má máa jó tàka súfè. Ẹ̀dẹ̀ gbà lọ́wọ́ wa. Ẹ̀dẹ̀ fi rádaràda orí yín àti àrùn burúkú tó wà nínú yín. Ẹ̀dẹ̀ fi tà dànù fáwọn ìkà. Ẹ wá ní kán máa pọ́n yín lé ká máa. Èmi ò lè pọ́n yín lé o. Mi ò gbọ́ ní tí bá gbọ́ pàápàá. Mi ní bẹ́yìn. Torí gbogbo ohun tí mo ṣà ń gbọ́ yìí, mo ń wò pé kò sí òbí gidi tó ń ṣerú ẹ̀. Òbí gbọ́dọ̀ dúró ti ọmọ ẹni.
gbogbo ń tẹ́ sọ lánàá yìí mi mọ̀ tẹ́lòmí o ṣe mọ̀ pé mi ò kàwé mi à no go sukuru o and mi ò wà lẹ́nẹ̀dì o mi ò dẹ̀ mi mọ̀ gbogbo nǹkan dáadáa ṣùgbọ́n ṣóyè yín ẹ ṣe dáadáa gbogbo ẹjẹ́ olóṣì tẹ́ ń ròyìn kò mọ̀ pọ̀ lọ dání torí kò sí nǹkan fẹ́ fi ṣe é sí ó ti waste a lè fi ṣe nǹkan kan a lè fi jí Mohbad a lè fi bá sọ̀rọ̀ a lè báyàwó ẹ̀ wípé kí ló tó ṣe máa fún lóògùn yẹn mú kò sí yẹn ẹ̀ ń rírú ẹ̀ ẹ̀yin ò kí gbé síta fún wa káwa gbọ́ yẹn ẹ̀yin ò lẹ́bí ẹ̀fẹ̀ káwọn ibi yín máa ṣe rí yín anyway mo rò pé ogun létí ẹ̀ ń bá yín jà náà torí kò ní má jẹ́ kógun lé ń bá yín jà kẹ máa rí gbogbo orú nǹkan yẹn kẹ wá máa dákẹ́ kẹ máa wá dákẹ́ bóyá ẹ ti ṣẹ̀yàn kan torí tó bá dàsìkò tó yẹ kẹ jẹ wọn mọ́ mi ò lè sọ kẹ máa rádúrú nǹkan yẹn kẹ má sọ̀rọ̀ síta ẹjọ́ kílẹ̀ ẹ ṣe jẹ́ kó gbé ní yín kó jẹrà sí yín nú ẹ̀yin ò mọ̀ bíbí tí sọ̀rọ̀sọ̀rọ̀ wà ní gbọ́rọ̀gbọ́rọ̀ wà bẹ́yìn ṣe ń sọ́nà àwọn kan fẹ́ gbọ́ àwọn máa mọ́ ọkọ fún tí ò ní roko sọ́dọ̀ ààrẹ lẹ́yìn bá rò ń sìn àwọn èèyàn kan á ní kinní kan àwọn èèyàn kan á ní gbá kan torí gbogbo ohun tẹ́ sọ mí níwùn mi ò ṣe bẹ́ẹ̀ o ẹ má get me wrong mi ní kò ṣe o mi níwùn mi ṣe dáadáa o ṣùgbọ́n bàbá Mohbad àti ìyá Mohbad àwọn náà fààyè lẹ̀ fún àwọn náà ṣílẹ̀kùn mọ́lẹ̀ fún wèrè àwọn náà fààyè gbà á so kí la wá ń sọ ń gbẹ ẹ̀wọ̀n padà fẹ́fà ẹ̀mọ́ lẹ́yìn pé kábẹ Elédùmarè kábẹ Ọlọ́run tó ẹ̀dẹ̀ mẹ́ńṣọ̀nù ọmọ kan ọmọ kejì tán náà bí ẹ má gbójú ẹ̀ sí tẹ́jọ lọ bá tọ́jú ẹ o ẹ lọ yẹ̀ wò o bó bá ṣe DNA náà ni ẹ tètè gbé tàka mọ́ bá ifẹ́ ṣe o kẹ́ lè mọ̀ ẹ má sọ ọ́ nù wọn lọ́mọ yín kú lẹ́nì wọ́n bímọ fún jọ́ kejì ẹ lọ yẹ̀ wò o ẹ má tún jẹ́ ká sùn gbàgbé mú yín lórí ìyẹn o torí ẹ̀mẹ́ tó máa ṣe àmẹ́ tó máa ṣe o gbogbo ẹ̀yin abiyamọ á dà fún wa ayẹ wa o ayẹ wa o àsùngbàgbé ò ní kàn wá o àní fìkàṣọ rẹ o àní tẹ́nítìka o ayé ò ní ṣòro wa kò ní ṣòro àwọn ọmọ wa o ìrìn àjò wa nílé ayé yìí ẹkún la bá wáyé àní bẹ́kún padà sọ́run láṣẹ Elédùmarè ṣẹ̀kẹ̀rẹ̀ ló ń lo òde tó dé tí ìrìn òun pín o torí wọ́n bá lọ ṣẹ̀kẹ̀rẹ̀ títí tó bá lọ sóde tó bá padà délé níbi tó bá gbé sí lójú kan bẹ́ẹ̀ ló máa wà o gbogbo owó tó bá pín ẹni ìlú ló máa kó o àwa ò ní lọ òde àìní rí ohun mú bọ̀ àní lọ òde àìní rèrè jẹ o àwa á jèrè nínú gbogbo ìrìn àjò ayé àwọn ọmọ wa náà á jèrè gbogbo èrè táwọn ọmọ wa bá wá jẹ ayé ò ní fi bà wọ́n lójú jẹ́ wọn ò ní fi gbà wọ́n lẹ́mìí wọn ò ní fi gbà láfíà wọn wọn ò ní fi ní wọn lára wọn ò ní ṣògo wọn dè wọ́lẹ̀ ògo wọn ò ní parẹ́ máyé wọn ò ní tẹ́nítìka ìkà ò ní ṣòro wọn ẹ jẹ́ ká mọ̀ bá a ṣe máa gbárùkù ti nǹkan tá a ní ayé ìkà la wà yìí ayé tí agbọ́n ń ṣòro ayé tá kéèké ò lóhun ò ní dúró sétí aṣọ ẹni láì wá bẹ́ẹ̀ ṣòkòtò ẹ̀dá lọ́la wà yìí ẹ jẹ́ ká mójútó ẹ jẹ́ ká mójútó ọ̀rọ̀ àwọn ọmọ wa àsùngbàgbé ò ní kàn wá o àní ṣubú dànù a máa mọ̀ ṣe mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi ìyá mi mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ẹ̀ẹ́dì rí kú ọmọ àjọ ní fojú sunkún ayé ò ní káwọ́ bànújẹ́ rọ̀ yín léjìká ọmọ aráyé ò ní bọ́ bàtọ̀ sẹ́nu ọ̀nà yín bàtẹ́kún bàtò ṣe ó kéré ó tóbi ayé ò ní gbé ká yín mọ́lé ẹrù gẹnẹgẹnẹ tí wọn kì í rù kálábí amọ mọ́lé wọn ò ní rù kémi ẹgbẹ́kẹ́mi mọ́lé wọn ò ní rù ká yín mọ́lé tọmọtọmọ tọkọtọkọ tayataya tẹbí tará á ṣe Elédùmarè ayé ò ní fi ayọ̀ yín bu yín gbogbo ń tẹ́ fàárọ̀ ọ̀sán yín ṣe ẹ̀yin lẹ máa jókòó jẹ́ o ẹ̀yà tó bá ṣẹ́gun sí ló ń jẹ́ o àjọ jèrè ọmọ o àjọ lẹ́mìí gúngùn àjọ lálàáfíà àjọ lájọṣepẹ́ ògo àwọn ọmọ yìí ò ní wọ́lẹ̀ ayé ò ní fògo àwọn ọmọ wa wọ́lẹ̀ wọn ò ní fògo ayé àwọn ọmọ wa ráre wọn ò ní fògo wọn pa wọn lẹ́kún wọn ò ní fògo wọn dà wọn láàmú bó ti wọn ò kéré wọn gbogbo ibikíbi tí wọ́n bá rìn sí àánú Elédùmarè
ààbò Elédùmarè tó dájú kò ní wọ́n lórí àwọn ọmọ wa, kò wá ní wọ́n lórí àwa náà, àní kánjú kú, àní sákú láṣẹ Elédùmarè. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ̀ lóore o, ẹ ṣé mo dúpẹ́. Ẹ bá mi share fídíò yìí. Ọmọlọ́lá Jimmy, God bless you. I thank all of you and I love all of you for joining me. Don't mind me. I'm still on Mohbad. Justice for Mohbad. Justice for Mohbad. Yes, justice. And pretty soon I'm coming back soon today. I have something that I want to let you people know about one of Mohbad's friend that has been flashing to my mind since we lost Mohbad. But I don't want to come out. I don't want to say it. But Eledumare Shim. So I'll say that very soon. I'll just grab two things and come back on live. Please, if you, it doesn't matter, join me. I love all of you and I thank you. Please love this video, love, like, and share. Yeah, it doesn't matter, it's free. I love all of you. Thank you. God bless you. Thanks so much. Bye-bye.